He forgives and forgets. He
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. We thank our Father and the Lord. We thank the pastors. We thank the elders. We thank every member of the church for giving us this opportunity to be here this morning to talk to you about what is happening in society. You may be living in the city, quite all right. You may not know what is happening because you are concerned with your own problem. But there are a lot of things you need to know that are happening in our society, which you are not approaching to know. Because right now, if I tell you one thing you don't believe, when you talk about cocaine, when you talk about heroin, when you talk about marijuana, when you talk about bad behaviors, are pastors supposed to be there? I am asking you a question. But right now, in NDLA cell, there are about 218 pastors there. 218 pastors. If I didn't tell you this, you would not know. A lot is happening in our society. And you need to know what is happening. This church we are visiting today is going to make about almost 8,000 churches we have visited. And we have just started. When we finish Lagos State, we are going to Edo State. From Edo, we are going to Oyo State. And we will still visit all the churches in Nigeria. If NDLA can accommodate 280 pastors, how many laymen are there? A lot is happening in society. Let me first of all give you two hints. When you are asked to pray, you don't pray. Oh, gbadura. Because if the pastor should delay you to 3 o'clock now, you say next week I'm not coming to church. But when you are inside cell, if you are inside cell, that you will not be able to go out, will you be in a hurry? You will not be in a hurry. Please, when you ask to pray, make sure you pray. Prayer is the answer to all things. Always pray for your children. Especially your children in the universities. Your children in the polytechnics. Your children in the colleges of education. Always tell them not to take lift. Lift has taken a lot of people to untimely death. A lady took lift at Oju Elegba. She was going to Maryland. She got to Maryland. She says, I would like to drop. The man packed. The lady came down. Immediately she came down, she fell down. She was unconscious. People at the bus stop quickly knock on the man's car. Luckily, light stopped the man. When they knock his door, he opened and said, what happened? She said the lady you have just dropped has collapsed. Carry her to the hospital. As you are carrying the lady to the car, the lady gave up the ghost.
obinrin yi o wa patapata. When she died, ni igba to ku, they still carry her inside the vehicle. Won se gbe sinu moto okunrin yi. Please drive to Ikeja police station. Won ni pe ma wa moto re lo si police station ni Ikeja. When they go to Ikeja police station, ni igba to de police station ni Ikeja, they met an educated police officer. Won wa ba police officer to je pe o mowe. He said, this is not a matter for this place. E wi pe ojo yi ki se fun ibi bayi. Say this is for forensic department. O ni eleyi o wa fun. You know when God wanted to judge you, o mo pe ti Olorun ba fe se dajo re, he will not give you a date o. Ko ni fun ni ojo o. Now they drove to forensic department at Ikeja. Won wa lo si Ikeja ni. Forensic department, ile ayewo. Ile ayewo. You know forensic department, when you leave Maryland, ni igba to fi to ba fi Maryland sile, when you are nearer to that Anglican church, to ba fe de ijo ti agbada to wa nibe, after Anglican church, leyin Anglican church, you see forensic department or police department on the right, wa ri ile ayewo yi ni opa otun. When they go there, ni igba ti won de be, they say, what has happened to this girl? Won pe kini o sele si arabinrin yi. They now call a dog. Won wa pe ajajade. Ordinary dog. Aja ni o. They call a dog. Won pe ajajade. Come and sniff the car. Ko wa gborun moto re. When the dog was sniffing the car, ni igba ti aja yi gborun nu moto, the dog was persistent in sniffing where the girl was seated. O wa bere si ni gborun giri gan ni ibi ti arabinrin yi joko si. They now call a panel beater. Won wa pe panel beater. Come and remove the seat. Wa gbe aga yi jade. He removed the seat. O gbe aga jade. After removing the seat, leyin to gbe aga ni jade, they discovered to their dismay, si iyalẹnu ohun ti won ba nibẹ, there was a calabash under the seat the girl was seated. Igba ni o wa labẹ ibi ti arabinrin yi joko si. And all her blood has been drained into that calabash. Gbogbo ẹjẹ rẹ ni o ti lọ sinu igba yi. Now they ask the man, won bere lọwọ arakunrin naa, what happened? Kini o ṣẹlẹ? Say, please don't beat me o. O wi pe ma na mi o. You know nowadays, ni ode oni, as you are advancing in computer, bi a ṣe n jara ninu ẹrọ ayara, so babalawos are advancing their knowledge. Bákan náà ni àwọn babalawo wọ́n tẹ̀síwájú nínú ìmọ̀ wọn. Babalawo of 10 years ago, babalawo ọdún mẹ́wàá sẹ́yìn, it's not the same babalawo you are meeting today o. Kìí ṣe babalawo bákan náà kan ni ó ṣe wà lónìí. You should be very careful. Torí náà ní láti kíyèsára. They asked the man, wọ́n bèrè lọ́wọ́ arákùnrin náà, what happened? Kí ni ó ṣẹlẹ̀? Said, na somebody do it for me o. Àwọn ni ẹnìkan ló ṣe fún mi o. So that I will get money. Pé kí n lè lówó ni. Your children are important citizens of this country. Àwọn ọmọ rẹ, àwọn ni aṣojú orílẹ̀-èdè yìí. If that girl did not take that lift, ti arábìnrin yìí tí kò bá gbà pé kó gbé òun lọ́fẹ̀ẹ́, if she's alive, tí ó bá wà láyé, she may buy more than that jeep tomorrow. O le ra ju mọ́tò jeep yìí lọ. But she lost her life. Ṣùgbọ́n ó pàdánù ẹ̀mí rẹ̀. How many children have lost their life through that means? Àwọn àìmọye ọmọ tó ti pàdánù ẹ̀mí wọn nírú ọ̀nà bí eléyìí. Thousands. Ní àìmọye ní ẹgbẹẹgbẹ̀rún. Another hint I will give to you. Another hint. Àkókò mìíràn tí màá sọ fún ọ. Is. Òun náà ni. Always pray. O ní láti máa gbàdúrà. That under no condition will I be sick. Pé kò sí lábẹ́ àkóso bó tù kórí kí n má ṣe ṣàìsàn. That my wife will be sick. Pé tí ìyàwó mi bá ṣàìsàn. That my children will be sick. Pé kí àwọn ọmọ mi kan bá ṣàìsàn. That I will require blood transfusion in the hospital. Pé kí n má ṣàìsàn tó jẹ́ pé wọ́n wá ní pé kí n wá gba ẹ̀jẹ̀ nílé ìwòsàn. Blood transfusion has changed a lot of people's lives. Àìpé à ń gba ẹ̀jẹ̀ ó ti yí ọ̀pọ̀lọpọ̀ ayé padà. If you want information about life, tí o bá fẹ́ ọ̀rọ̀ nípa ayé ènìyàn, move closer to NDLEA. Ìwọ súnmọ́ àwọn NDLEA. They are not for cocaine pushers alone. Wọn ò wà fún àwọn tó ń gbé oògùn olóró nìkan. They are not for drug pushers alone. Kì í ṣe fún àwọn tó ń gbé oògùn olóró nìkan. They are for people behaving badly in our society. Wọ́n wà fún àwọn tó jẹ́ pé wọ́n ń hùwà ìbàjẹ́ ní àwùjọ wa. You don't hear all this because we don't advertise them. Kì í wà torí pé a kì í fi wọn, a kì í ṣe pé a kì í polongo wọn. A boy was sick in the university. Ọmọkùnrin kan ṣàìsàn ní iléèwé gíga. He was taken to our hospital. Wọ́n wá gbé lọ sí ilé ìwòsàn. On getting to the hospital, ní ìgbà tí wọ́n dé ilé ìwòsàn, the doctor says this boy needs 4 pints of blood. Dókítà wí pé ó nílò láti gba ẹ̀jẹ̀ mẹ́rin. The father ran quickly to go and provide 120,000 naira. Bàbá rẹ̀ sáré ó lọ wá 1,000,000 naira wá. After providing this money, lẹ́yìn tí ó pèsè owó yìí sílẹ̀ fún wọn, the doctor brought out 4 pints of blood. Dókítà wá gbé ẹ̀jẹ̀ mẹ́rin jáde from his blood bank. Ní ibi tó fi ẹ̀jẹ̀ pamọ́ sí. The dog with the blood was administered on the boy. Wọ́n wá fún ọmọ yìí ní ẹ̀jẹ̀ yìí. After the third administration of the third sachet. Lẹ́yìn ìgbà tí ó gba ẹ̀jẹ̀ kẹta. The boy started behaving
like a madman. Omo yi wa bere si ni wuwa bi eni ti opolo re ti daru. What happened? Ki lo sele? They now the father now withdrew the boy. Baba re wa gba gbe gba omo na. He now took him to St. Nicholas in Lagos. O wa gbe omo yi lo si ile iwosan St. Nicholas Lagos. On getting to St. Nicholas. Ni igba to de ile iwosan ile yi. They drew out some blood from the boy. Won wa fa awon eje kan jade lara omo na. They took it to the laboratory. Won gbe lo si ibi ile yewo. On getting to the laboratory. Ni igba si won de be. They discovered. Won wa ri wi pe. That the blood got from this boy. Bi eje ti won gba jade lara omokunrin yi. It's not human being blood. Pe ki se eje eniyan. It's pepeye blood. Bi eje pepeye ni. Let me tell you one thing. Je ki so nkan fun o. You may not believe or you may believe. O le ma gbagbo de le gbagbo o. We are from NDLA, we don't tell lies. Awa lati NDLA a ki puro. Pepeye blood. Eje pepeye. Is like that of human being. O da bi eje eniyan ni. Unless if it goes for chemical analysis. Ayafi ti won ba gbe lo fun iyewo. When you look at it ordinarily. Ti o ba foju lasan wo. There is no difference between pepeye blood and human being blood. Ko se iyato lara eje pepeye ati eje ti eniyan. Another animal we eat every day. Ẹran ti a si n jẹ lojoojumọ. That the blood look like that of human being. Ati eje re to dabi ti eniyan. Is catfish. Oun na tun ni eja aro. Catfish is like human being blood. Eja aro yi eje re dabi eje ti eniyan ni. Many doctors are out there. Ọpọlọpọ wa la wa lode nibe. Doctors. Àwọn ọ̀pọ̀lọpọ̀ dókítà ló wà lóde. That are doing all these nefarious things. Tí wọ́n ṣe àwọn onírúurú ohun tí ò da yìí. Because we call them quack doctors. A pè wọ́n ní àwọn doctors tí kò mọṣẹ́. Just to get money. Pé kí wọ́n kàn lè rí owó. You are changing people's destiny. Wọ́n ń fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò. You are changing people's lives. Wọ́n ń yẹ ayé àwọn ènìyàn pó. When a doctor was apprehended. Nígbà tí wọ́n mú dókítà yìí. He took NDLA to other 18 pastors and 18 doctors. Ó wá mú NDLA lọ sí ọ̀dọ̀ àwọn dókítà 18. Who are doing the same thing. Tó jẹ́ pé iṣẹ́ kan náà báyìí ni wọ́n jọ ń ṣe. They are all now in NDLA cell. Wọ́n wà ní àhámọ́ NDLA. If I didn't tell you all these things, you not know. Tí mo bá ń sọ àwọn nǹkan wọ̀nyí fún ọ, tí ìbá sọ fún ọ, ò ní mọ̀. When talk about drug abuse. Ṣùgbọ́n níta a ń sọ nípa àwọn tí wọ́n ń gbé oògùn olóró. When you talk about drug abuse. Tí a bá ń sọ nípa oògùn olóró pé à ṣì lo rẹ̀. What is drug abuse? Kí ni ó jẹ́ pé à ń lo oògùn olóró? Drug abuse is using medicine not prescribed by competent medical doctors. Ìyẹn ni pé a lo oògùn tó jẹ́ pé kì í ṣe dókítà tòótọ́ ni ó sọ fún wa pé kí a lò ó. Some people are selling drugs inside baskets, inside cartons, inside at bus stops everywhere now, in that mall where. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ta oògùn káàkiri tí wọ́n ń gbé sínú báskẹ̀tì nínú mọ́ọ̀lù ẹni ní ibùdókọ̀ ni káàkiri wọ́n pọ̀ káàkiri. Are you supposed to buy drugs from these people? Ṣé ó yẹ kí o máa rògùn lọ́wọ́ àwọn èèyàn bí eléyìí? Bẹ́ẹ̀ Nigerians are very gullible. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ọpọlọ wọn kéré díẹ̀. We are very stupid. Àponú díẹ̀. When something is cheap. Ní ìgbà tí nǹkan bá tó jẹ́ pé ọ̀wọ́n wọn rí ni pé ó pọ̀. We will buy it. Wọ́n rà á. And we will not even buy small. Wọn ò tún wá ní rà ní kékeré o. We buy plenty. Wọ́n rà púpọ̀. Because this thing is cheap. Torí pé wọ́n rí tó pọ̀. Now when you have bought a cheap medicine. Ní ìgbà tó ra oògùn tó pọ̀. Don't your common sense tell you that you are buying expired drug? Ṣé ọpọlọ rẹ kò wá sọ fún ọ wípé oògùn tó ń rà yìí oògùn tó yẹ pé ó ti kọjá àkókò rẹ ni tí ò yẹ kó lò. And when you use expired drug. Tó bá sì wá lo oògùn tó kọjá àkókò tí wọ́n fún. Does it work for you? Ṣé ó yẹ kó ṣá ṣiṣẹ́ fún ọ? It doesn't work. Kò lè ṣiṣẹ́. When I ask you a question now. Tí bá bèrè bèrè lọ́wọ́ rẹ ní sìn. Have you ever seen cocaine before? Ṣé o ti rí cocaine rí? A lot of people say I've never seen it before. Wà á wí pé àmì ò rí rí o. Whereas any drug that is expired. Pé ó lè ṣe túmọ̀ sí pé oògùn tó bá ti kọjá àkókò tí a fún. The only thing that is not expired in it is cocaine content. Ohun kan tí kò kọjá àkókò rẹ̀ náà ni cocaine kékeré tó wà nínú rẹ̀. Cocaine is a preservative. Cocaine tá à ń sọ yìí ó wà láti pa nǹkan mọ́ ni. When the drug expires. Ní ìgbà tí oògùn yìí bá ti kọjá àkókò rẹ̀. Cocaine does not expire. Cocaine tó wà nínú rẹ̀ kò kọjá àkókò rẹ̀. It means you are taking cocaine every day. Ó wá túmọ̀ sí pé ìwọ gan fúnra rẹ ò ti mu cocaine. You are not taking drug, you are taking ordinary cocaine. O mu oògùn ṣùgbọ́n cocaine tó wà nínú rẹ̀ òun ló mu. And when you say I'm not able to sleep well. Nígbà tó bá yà wá sọ pé mo tiẹ̀ wá lè sùn dáadáa mọ́. You don't know cocaine is affecting your brain. Tù láì mọ̀ pé cocaine tó wà náà tó mu yìí òun ló ń dààmú ọpọlọ rẹ. When you want to buy drug. Tó bá fẹ́ ra oògùn. Why can't you go to a competent pharmacy? O ṣe lọ sí ilé ìta oògùn tó yẹ pé ó ní ìwé ẹ̀rí. Don't go to chemist. Má ṣe lọ sí ọ̀dọ̀ àwọn chemist. Even some of our mothers do go to chemist. Àwọn màmá wa mìíràn chemist ni wọ́n lọ. Chemist come and give me injection, I'm having fever. Jọ̀wọ́ wá fún mi ní abẹ́rẹ́ mo ní ibà. Can you imagine such a stupidity? Ìwà wo irú òpònú ìwà òpònú yìí.
When you go to buy drug, to ba fe ra ogun, you are supposed to study the drug you are buying. O ye ki o ka ogun to fe ra yi ko ka dada. NAFDAC number is nothing to write home about nowadays. Pe NAFDAC number ki se ohun ti a le gbekele won loni. Because a company was sealed up at Solo of recent. Tori ni ilu ni Solo won ti ile ise kan nibe laipe. What is their job? Kini ise won? When drugs are expired, ti ogun ba ti koja akoko re, they take them to that company. Won a gbe lo si ile ise yi. They change the expiry date. Won ye expiry date to wa lare kuro. Even though it is written on bottle, papa lara ego gan, they will scratch it off and write another day there. Won mo oruko ri, won pa re kuro lara re. So don't rely so much on first on NAFDAC number. Won wa fi ma se gbekele NAFDAC number mo. The only thing you can do before you buy a drug is, ohun ti kokan to le se ki o to ra ogun re, go to a very big pharmacy. Lo si ile ita ogun nla to tobi, that is well recognized. Eyi ti o gbajumo si awon eniyan mo dada. Look at the storage condition of the medicine. Wo ohun ti won ko nipa ogun ye. Because itori pe drugs are supposed to be stored under cool dry place. Tori pe ibi to je pe o ti o gbe ti o si tutu ni o ye ki a fi ogun pamo si. Drugs are not supposed to be stored under air conditioners. Oh, awon ogun agbodo fi si inu amo ohun tutu. But some people just go to chemist and buy drugs. Ṣùgbọ́n àwọn kan wọ́n kàn lọ sílé ibi tí wọ́n ti ń ta oògùn, wọ́n kàn ra oògùn ṣá. It's wrong o. Eléyìí yóò kò dáa. Don't injure yourself. Má ṣe ara rẹ ní jàǹbá. Now, when you talk about drug, tí a bá ń sọ nípa oògùn, drug has taken a lot of lives. Oògùn tí a ń sọ yóò ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Because when drugs are expired, torí nígbà tí oògùn bá ti kọjá àkókò rẹ̀, we are not supposed to use it. O yẹ láti lò ó. If you use it, tí o bá lò ó, your ailment will be double. Àìsàn tó ń ṣe ẹni á tún wà ní ìlọ́po. And you'll be crying, my ailment does not go. Wà á máa wọ pé àìsàn yóò lọ kó lọ. Do you know that a lot of drugs are fake in this country? Ǹjẹ́ o mọ̀ pé ní orílẹ̀-èdè yìí ọ̀pọ̀lọpọ̀ oògùn àlùpàìdà ni? When I was still working, ní ìgbà tí mo ṣì ń ṣiṣẹ́, I was the general manager of Ovaltine West Africa. Mo jẹ́ general manager of Ovaltine West Africa. At Ogba. Ní Ogba. Igbo boys normally come to buy this Ovaltine. Àwọn ọmọ Igbo wọn máa ń wá láti wá ra Ovaltine yìí. Are you drinking this Ovaltine? Mo bi wọn pé ṣé ẹ máa ń mu Ovaltine yìí ni? Because 90% of our products are bought by the Igbos. Torí pé ìdá 90% iṣẹ́ ogun ọjà wa àwọn ọmọ Igbo ló ń ra. What are you doing with these drugs? Kí ló ń ṣe ẹ̀ ń ṣe pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń rà yìí? One of them told me. Ìkan ni wọ́n wá sọ fún mi. Says if you call a carton of Ovaltine, 20,000 naira will buy it. Pé tó bá pe carton Ovaltine ní 20,000, àárá. I say why? Mo ní kí ni ìdí? Says sir. Wí pé sir. We are making more money than you that is importing Ovaltine. Pé owó tí àwa ń pa lórí ẹ̀ ó pọ̀ ju ìwọ fúnra rẹ gan tó ń gbà wọlé lọ. I said how? Mo wí pé ní ọ̀nà wo? Teach me now. Call me. They now told me. Ó wá sọ fún mi. The Ovaltine we are buying from you, sir. Ovaltine tí à ń rà lọ́wọ́ yín, sir. You know it's malt. A mọ̀ pé ó dàbí malt ni. We will now rebake it. Àwa fúnra wa tún wá tún ṣe. We will rebake it. A máa tún ṣe ni. And make it into small tablets. Àwa ṣe ní oògùn kéékèèké. We sell it as multivite. Àwa tà á gẹ́gẹ́ bí multivite. Then when you are using multivite for your children. Nígbà tó bá wá ń lo multivite fún ọmọ rẹ. Say my children is not growing. Wà wí pé ọmọ mi ò máa dàgbà. Your children is drinking Ovaltine. Ọmọ rẹ Ovaltine ni wọ́n mu. He is not using multivite. Kò lo multivite gangan tó yẹ kó lò. And that's exactly what is happening in this country. Ohun tó sì ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí rèé. You should be very, very careful about the drug you buy. O ní láti kíyèsára gidi gan lórí oògùn tó ń rà. Be careful where you buy drugs. Kíyèsára ní ibi tó ti ń ra àwọn oògùn yìí. Then let us quickly talk about cultism. Jẹ́ kí wá sọ nípa ti àwọn tó wà ní ẹgbẹ́ òkùnkùn. Cultism is a practice whereby everything they do is done in secrecy. Ẹgbẹ́ òkùnkùn túmọ̀ sí pé ohunkóhun tí wọ́n ń ṣe níbẹ̀ wọ́n ń ṣe ní ìkọ̀kọ̀ ni. A lot of youths have died in cultism. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti kú nínú ẹgbẹ́ òkùnkùn yìí. About 5 years ago. Níbi ọdún márùn-ún sẹ́yìn. People died in cultism in this country about 6,000 people. Àwọn bíi 6,000 ènìyàn ló kú nípasẹ̀ ẹgbẹ́ òkùnkùn yìí. Mostly students. Pàápàá jùlọ àwọn About 4 years ago. Níbi ọdún mẹ́rin sẹ́yìn. Almost 6,000. Àwọn bíi 6,000. About 3 years ago. Níbi ọdún mẹ́ta sẹ́yìn. Almost 7,000. Àwọn bíi 7,000. About 3 years ago. Níbi ọdún méjì sẹ́yìn. Almost 8,000. Àwọn bíi 7,000. Why are people dying in court? Kí ni ìdí táwọn ènìyàn fi ń kú nínú ẹgbẹ́ òkùnkùn? People are dying in court because people are joining court.
won ku nitori pe awon eniyan won dara po pelu won, especially this political era. Ma pa julo ni akoko ti oselu yi, every politician has his own court. Gbogbo awon oselu yi ni won ni egbe okukun won. You may believe, you may not believe. O le gbagbo, o le ma gbagbo. They have their own court. Won ni egbe okukun ti won. This Boko Haram we are talking about, awon Boko Haram ta nso ye, is a court egbe ni, belonging to some governors. Eyi to wa fun awon kan ninu ijoba. But because ma nitori pe Jonathan is a quiet man, Jonathan ni je eniyan to je pe ki soro, is not a forceful man, ki se onipa eniyan. That is why he's not able to confront these people. Idi ni ti ko se le koju awon eniyan wonye. If you tell you people that are behind Boko Haram, to ba so fun awon eniyan to wa ni idi Boko Haram yi, you'll be surprised. Aya o lenu, you just open your mouth, you'll not be able to close it. Wa la enu o ni le pade. Human beings are behind them. Awon eniyan na ni o wa leyin won. Powerful human beings, awon eniyan alagbara, who have agreed with the devil to be sucking blood always. Awon ti won ti fowo so po pelu satani lati ma mu eje de igba de igba. Your blood will not be sucked in Jesus name. Amen. Eje re won ni mo loruko Jesu. They are powerful people. Won je alagbara eniyan. And what is courtesy? Ki wa ni egbe okukun? Courtesy is a dangerous thing. O je ohun ti o lewu lopolopo. How do you recognize courtesy when your children go to the university? Bawo ni o se le da pa omo to wa ninu egbe okukun mo ni igba ta omo re ba wa ni lewe giga. Are you hearing me, youth? Odo se n gbo mi. Because whether devil likes it or not, boya ife tabi eko, whether devil likes it or not, boya isu fe oko, you are going to the university. Gbogbo yin le ma lo si ile iwe giga. And you not be hurt in Jesus name. Oh, amen. Won o se ni eni pa. A lot of youths have been hurt in the university. Opolopo awon odo ni won ti mu ni ile iwe giga. But how do you recognize courtesy when you get to the university? Ma sugbon bawo ni a fe se fe da awon egbe okukun mo ni igba ti a ba de ile iwe giga. I want you to listen carefully. Mo fe ki a tete dara dara. Although we have it in our books, lotito wa ninu iwe wa, I'm going to tell you only 4 reasons. Ma so idi merin fun yin. Out of about 12 reasons in our book, a ni idi bi mejila ninu iwe wa. Number 1, ikini, when you get to the university, ni ogba de ile iwe giga, courtesy have special rings on their fingers. Awon ti won wa ni egbe okukun won ni oruka ni owo won. These rings are with many inscriptions. O wa ni oniruru. Some they drew bird on them. Imiran won ya eye sinu re. Some scorpion. Imiran akeke. Some snake. Imiran ejo. Some animals. Omiran eranko. We see this type of rings with anybody. To ba ri iru oruka yi lowo enikeni, please know that that person belong to court. Ri daju pe mo daju pe ni be o wa na egbe okukun. Stay away from that person. Ya go fun ru eni be. Under method. Omiran ona miran. By which you can know courtesy. Ti o fi le mo eni to wa na egbe okukun. When you buy a new jeans for your child. Ni igba to ba ra jeans tuntun fun omo re. When your child is going to school. Ni igba to omo re ba lo si ile iwe. And you buy a new jeans for your son or daughter. O wa ra jeans tuntun fun. Please be wearing this jeans to your lecture room. Ma wo jeans lo si ile iwe. And your child get to the university. Ni igba to ba wa de ile iwe giga. And somebody use blade. Eni kan wa mu blade. You cut the jeans 1, 2, 3. O wa ge ni ipele meta meta. What they call those type of jeans? Kini wa pe ru jeans be? People wearing it, are they crazy? Se awon ti won wo se won ti ya were ni? They are not crazy. Won o ya were. It is their sign of recognition. O je ami idanimo won. If you wear that type of jeans. To ba wo ru jeans bi eleyi. And I wear it. Ti mo wa wo. Immediately we meet each other. Ti a ba fi le pade ara wa. There is a way we greet each other, nobody will know. O ni bi a se ma kira wa ti enikeni o si ni mo. When you see your child wearing that type of jeans. To ba ri omo re to wo ru jeans yi. Take note that that child has joined court. Mo daju wi pe omo ru omo be o ti darapo pelu egbe. And in the universities. Ni ile iwe giga. We have more than 101 court groups. A ni ogorun o le okan egbe okokun. But only 2 are permitted to wear caps on the campus. Ṣùgbọ́n àwọn méjì péré ni wọ́n fún ní ààyè láti máa dé fìlà nínú ilé-ìwé gíga. The Black Axe. Àwọn náà ni ẹgbẹ́ òkùnkùn dúdú. That is what they call ẹyẹ. Ẹyẹ. The Black Axe. Ẹyẹ. Now they wear black beret. Wọ́n máa ń dé bẹ̀rẹ̀tì dúdú. When you see anybody wearing black beret on the campus. To ba ri enikeni to de beret dudu. Know that that man belongs to court. Mo daju wipe iru eni be o wa na egbe okukun. Know that that woman belongs to court. Pe obirin na o wa na egbe okukun. And that group that is wearing cap on the campus. Awon egbe miran to tun wo de fila ni ile iwe. Are the pirates. Awon na ni pirates. Pirates wear yellow beret. Awon ma n de beret yellow.
Another group that is very deadly on the campus. We have more than 50 cult groups in our book. But I'm going to tell you only four. The pink ladies. They are very dangerous. It is only girls that are there. But when you see these pink ladies, there is always a gun in their pocket. They don't go empty handed. They will have smoked in their hemp. They will have drunk dry gin. So that they don't have mercy. How do you know them? A pink lady will paint her mouth pink. Her handbag pink. Bag yeah, pink ni. Her dressing pink. Aṣọ to ma wo pink ni. Her shoe pink. Bàtà ẹsẹ̀ rẹ̀ pink ni. Whatever she put on pink. Ohunkóhun tí ó bá máa wọ̀ pink ni. When you see this type of ladies. Tó bá rírú àwọn obìnrin bẹ́ẹ̀. Please stay away o. Jọ̀wọ́ yàgò fún wọn. Or you are dead. Irú àbí ìwo rẹ̀ ni bẹ́ẹ̀ ó dòkú. You'll be reading a lot in our book. Wàá máa ka ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ìwé wa. Now, when you are forced to join court. Ní ìgbà tí wọ́n bá fi pamọ́ pé kò darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Sir, I will endure you to give us a little more time because I want people to understand what we are saying, sir. Because if we don't demonstrate what we are saying, people may not understand what we are saying. Tí mi ò bá fi sínú ìṣòhun tí à ń ṣàlàyé tí à ń sọ, àwọn ènìyàn lè má ní òye rẹ̀. Who is a very good mother here? Ta ni màmá tí ó dára ní bíbá? If you are a good mother, put up your hand. Tó bá jẹ́ màmá tí ó dára náwó àwọn ìṣòkè. If you are a good mother, are there no mothers here? Ṣé kì í ṣe kò sáwọn màmá láàrin wa ni? Oh God! So there is no good mother here. Màmá máa bọ̀ jáde. Who is a good boy here? A good boy? Ọmọ tí ó dára kan láàrin wa. Mama? Yes, sir. Come this side. You this side. Now, this is your child. Mama, ọmọ yín rèé. She has just gotten admission to the University of Lagos. Wọ́n ṣe gbà sílé ìwé gíga ni. Now, she wanted to go to the university. Ó wá fẹ́ lọ sílé ìwé gíga. Daddy is not in. Bàbá ò sí nlé. And you can drive. Ẹ̀yin lè wọkọ̀. You want to drive this boy to the university. Ẹ wá fẹ́ gbé ọmọ yìí lọ sí ilé ìwé rẹ̀. On getting to the university. Ní ìgbà tí ẹ wá dé ilé ìwé ọmọ náà. And you are going to talk to him before you depart. Ẹ fi tẹ̀sí ẹ ń bá a sọ̀rọ̀ kó tó di pé ẹ sọ pé. You know we are not going to enter his hostel. Ẹ mọ̀ pé ẹni bá wọ inú ilé sọ pé. What are you going to tell him? Kí ni ohun tí ẹ ó sọ fún? Which advice are you going to give him? Irú ìmọ̀ràn wo lẹ máa fún ọmọ náà? Please give him. Praise the Lord. Hallelujah. Má sọ fún. No, kí ni pé ẹ sọ fún ẹ sọ ọmọ yín ni báyìí ẹ sọ fún. What's your name? Ọdún Ayọ̀ sọ fún Ayọ̀. Ọdún Ayọ̀ máa sọ fún ẹ pé. Kì í yọ pé a sọ fún ẹ pé. Ọdún Ayọ̀ Ọdún Ayọ̀ ó ti wọ ilé ìwé gíga báyìí. Ohun tí mo fẹ́ kó o ṣe ni mi fẹ́ kó o darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn. Mo dẹ̀ fẹ́ kí kó máa gbàdúrà lọ́sàn-án lóru kó dẹ̀ fi bíbélì rẹ̀ ṣe kò rí kó sùn. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mama has advised Ọdún Ayọ̀. Màmá wọn ti gba Ọdún Ayọ̀ ní ìmọ̀ràn. It is left for Ọdún Ayọ̀ to take the advice, abi? Ó wá kù sọ́wọ́ Ọdún Ayọ̀ láti gba ìmọ̀ràn náà. Mama, you can go. Ìgbẹ̀yìn yá dá. Amen. Now, immediately Mama left. Kété tí màmá kúrò níbẹ̀. You know, university is a community. A mọ̀ pé ilé-ìwé gíga bí òjò mìíràn ni. Gbogbo wa láti ìgbà kọjá. Where many people reside? Àbí ilé-ìwé tí àwọn méjì ń gbé ni? Now, some people are behind Mama when he was talking to Ọdún Ayọ̀. Àwọn kan wà lẹ́yìn màmá ní ìgbà tí ó ń bá Ọdún Ayọ̀ sọ̀rọ̀. Tọ́mọ ti di pé èèyàn páàkì bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sá dé yẹn, wọ́n ti dúró sí yẹn. The moment they see somebody park the car, they will quickly go behind. They want to hear what they are saying. Wọ́n á lọ gbọ́ ohun tí wọ́n bá sọ. When Mama left. Ní ìgbà tí màmá lọ tán. Somebody will come to Ọdún Ayọ̀. Ẹnìkan wá tẹ̀lé wá bá Ọdún Ayọ̀. Ọdúnṣe ọdúnṣe, how now? Ọdún báwo ni? You can see that this boy is stupid. He should have asked me, how do you know my name, sir? As a boy like you, come to the university, abi sir? He say, fine. Do you know me before? Can you see? Come. Ǹjẹ́ lè rí báyìí ohun tí wọ́n fẹ́ mú jáde níbẹ̀. Now. Bàbá kò bèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe mọ orúkọ òun o. You should be surprised. How do I know his name? Ìdájọ́ ìdájọ́ ni mo wà. Ó yẹ kó ìyàlẹ́nu ni pé báwo ni ẹni tó wá bá mi ṣe mọ orúkọ mi. Now immediately we shake ourselves. Kété tí agbára wa lọ́wọ́. I will ask him a question. Màá bèrè lọ́wọ́ ẹ̀. Which department? Department wo ni? Medical department. Okay, Ọdún Ayọ̀ wanted to be a medical doctor. Wọ́n fẹ́ kí n jẹ́ dókítà. You know, he has never been to the university before. Mọ̀ pé kò tí ì wá sílé ìwé gíga rí. I have been living in the campus for the past 20 years as a cultist. Èmi sì ti ń gbé ní ilé ìwé gíga fún ogún ọdún. I know every department.
Mi o ni department. I know every department. Gbogbo department ni mo mo. I will now take Odun Ayo to medical department. Ma wa mu Odun Ayo lo si medical department. I will locate Odun Ayo's bed. Ma wa gbo awon elomiran to wa ni egbe aye. You know, as a first year student. Gege bi eni to je pe odun akoko ni ile iwe. You must have accommodation. O ni lati ni ibi ile iwe. Second year you may not have accommodation, but that first year he must have accommodation. Won ma fun ni bi ta je. Then I will locate his bed. Ma wa wa ibi to ma gbe. I will ask him a question. Ma wa bere bere lowo. What are these things we are carrying? Kin wa ni awon nkan ti o gbe? You tell me, these are the luggage I have. Awon eru ti mo ni re. The food given to me by my parents. Ounje ta wo bi mi gbe fun mi. Then I will tell Odun Ayo. Ma so for Odun Ayo. You bring your padlock. For many padlock here. You know there must be a cupboard by the side of the bed. Ma pe won ma gbe cupboard si bed. Open the cupboard. She. Put all your load there. Bi gbogbo eru re si. After putting all the load there. Leyin to ba ko eru si bed ton. I will now take Odun Ayo. Ma mo Odun Ayo. Let's go out. Je ka jade. We have become friends o. A ti dore o. He doesn't know the type of friend he's keeping. Ko mo lo ore ti o to n ba rin. Now you know courts are very rich. Àwọn tó wà ní ẹgbẹ́ òkùnkùn wọn máa ń lówó. There was a time we came to Ipaja Command College here. A wá sí Command College níbí báyìí. We came to lecture the students. Ní ìgbà tí a wá bá àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀ sọ̀rọ̀. A boy came with the school with about $50,000. Ẹ̀kan nínú àwọn ọmọ yìí ó wá sí iléèwé pẹ̀lú $50,000. He was apprehended. Wọ́n mú. I will take Odun Ayo. Ma wa mu Odun Ayo. I will take him out to tantalizer. Ma wa mu jade lo si tantalizer. I will feed him very very well. Ma toju e dada. You know, as his stomach is very very flat now. Tibi ikun re bo se pelebe ni isin. He will become big. Awa tobi wa. Tomorrow I'm taking him to Mr. Biggs. Gba miran a mo lo si Mr. Biggs. Next day I'm taking him to Chicken George. To ba di jojo ojo to tun tele ma mu lo si Chicken George. I will feed him for 2 weeks. Ma ma bo fun odun fun ose meji. After feeding him for 2 weeks. Tin ba bo fun ose meji tan. He will pick his phone. A gbe fóònù mi. Is that my mommy? Ṣé mo mọ màmá mi nìyẹn? Yes, Odun Ayo, how are you? Odun Ayo, báwo ni? You say, mommy. Mommy. You know that our pastor is very good. A olùṣọ́ àgùntàn wa yẹn wọ́n dára o. He's a good man of God. Ìránṣẹ́ Ọlọ́run tó dára ni. He prayed for me. Wọ́n gbàdúrà fún mi. When I was to go. Ní ìgbà tí mo fẹ́ lọ. Said I will meet Alanu on the campus. Wọ́n wí pé màá bá Alanu pàdé ń bá délé ìwé gíga. I've seen Alanu here o. Mo ti rá Alanu o. I'm not even eating, touch your food. Mi ò tiẹ̀ ti fọwọ́ kọ oúnjẹ tẹ gbé fún mi. I've not touched your money. Mi ò fọwọ́ kọ owó tẹ fún mi gan. Mommy. Oh, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ pastor. Màmá ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ olùṣọ́ àgùntàn. Ẹ ló máa gbàdúrà. Begin to pray. Now, I will tell Odun Ayo. Màá sọ fún Odun Ayo pé. Odun Ayo, today you are joining court. Lónìí o, ò ń darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. You are following me to my club. Ò ń tẹ̀lé mi lọ sí ẹgbẹ́ mi. Will he refuse? Ṣé o máa lè kọ̀? Why will he not refuse? Kí ló dé tí o ṣe lè kọ̀? Because he has been eating my food for the past 2 weeks. Torí pé ó ti ń jẹ oúnjẹ mi fún bí ọ̀sẹ̀ méjì. Now, Odun Ayo say, ah no. Odun Ayo pe rara o. My mommy say court is no good o. Màmá mi ní ẹgbẹ́ òkùnkùn dá. Even my pastor was saying that I should never join court. Àpapọ̀ àwọn olùṣọ́gùtàn wa sọ pé kò dáa kí n má ṣe darapọ̀ pẹ̀lú wọn. I will ask him a simple question. Màmá bèrè ìbéèrè tó rọrùn lọ́wọ́ ẹ̀. Odun Ayo. When my mommy was talking to you that day. Nígbà tí màmá ẹ̀ ń bá ọ sọ̀rọ̀ lọ́jọ́ yìí. You know I was behind you. Mo wà lẹ́yìn rẹ̀. Did your mommy tell you to be eating my food when you get to the campus? Ṣé màmá ẹ̀ sọ fún ọ pé kí n máa kó máa jó oúnjẹ mi nígbà tó bá dé ilé-ìwé gíga? Or they didn't give you your own food? Àbí wọn ò ṣe wọ̀ fún olóúnjẹ tiẹ̀. Whose food have you been eating? Oúnjẹ ta ló wá ń jẹ láti ijọ́ yìí. You say my food. A wí pé oúnjẹ mi ni. I will say you are a fool, you will join court today. Wọ́n sọ pé òkun ni àwọn ọkùnrin ọdún. And you have no Kọ́ má ṣe ní ojú kòkòrò. They should not be conventious. Kọ́ má ṣe ní ojú kòkòrò. When you see a child that is conventious. Tó bá rí ọmọ tó lójú kòkòrò. He will join court. Á darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. Nǹkan tó bá fọ́n mẹ́ tó bá tẹ lọ́rùn ó lè ní. Whatever you give your child that is not contented with it, that child is. Let him know that is what you have. Ohunkóhun tí wọ́n bá ní ìjẹko tẹ wọn lọ́rùn. If he is a contented somebody. Tó bá jẹ́ ẹni tó ní ìtẹ́ lọ́rùn ni. He will never join court. Kò ní darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. As universities are very poor, very wretched, very this nowadays. Gẹ́gẹ́ bí ilé-ìwé gíga bó ṣe jẹ́ pé wọ́n tálákà tó lónìí. There are still some girls and boys who did not join court. Àwọn obìnrin lọ́kùnrin àwọn ọmọ lọ́kùnrin lóbìnrin wà mẹ́tẹ́ pé wọn ò darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. Because courts dey hate this thing. Torí pé àwọn tó wà ní ẹgbẹ́ òkùnkùn wọ́n kórìíra ìwé yìí. They want to see the Bible. Wọn ò fẹ́ rí Bíbélì yìí rárá. Wherever you carry your Bible. Gbàkigbà tó bá gbé Bíbélì rẹ. You are in fellowship. Tó wà fún ìdàpọ̀. You are going to Bible classes. Ó ń lọ fún ẹ̀kọ́ Bíbélì. They will tell you. Wọ́n á sọ fún ọ. Èlé yìí, ó ti gba Jésù.
This one he has accepted Christ. Wereni. Let's leave him alone. But when your child is dressing ambiguously on the campus. Ṣùgbọ́n tí ọmọ rẹ bá mú ìmúra tí ó dára ní iléèwé gíga. You buy some dresses for your child when he is going to school. Wàá ra àwọn ẹ̀wù kan fáwọn ọmọ rẹ nígbà tó ń wọ lọ sí iléèwé. Especially girls. Pàápàá jùlọ àwọn obìnrin. When they get to the campus. Nígbà tó bá dé iléèwé gíga. They will be wearing. Oh God, if you see what they are wearing on the campus, you'll be surprised. Tó bá rí ohun tí wọ́n wọ̀ nínú iléèwé gíga. You see their breasts out completely. Wàá rí ọyàn wọn gbogbo rẹ̀ níta. You see some people almost looking at their private parts. Wàá fẹ́ máa rí pátá ẹlòmíràn. What they wear at home. Ohun tí wọ́n wọ̀ nílé. It's quite different from what they wear in the university. Ó yàtọ̀ sí ohun tí wọ́n wọ̀ nínú iléèwé gíga. Take a ride to the university, sir. Ìwọ kàn lọ sí iléèwé gíga kan. Luckily today is weekend, take a ride to LASU. Bóyá ní òpin ọ̀sẹ̀ lọ sí LASU. Take a ride to UNILAG. Lọ sí UNILAG. Go there around 9:08. Lọ ní bí déédéé aago mẹ́jọ sí mẹ́sàn-án. You see people coming to pick these girls on 1,500 naira per night. Wàá rí àwọn ènìyàn tó ń wá tó wá ń gbé àwọn obìnrin yìí fún ẹgbẹ̀rún kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà. You say aid is common, aid is rampant. Wàá sọ pé ogun kò gba àìsàn kò gbóògùn ó pọ̀ káàkiri. How will aid not be rampant? Báwo ni ò ṣe ní pọ̀? When people are paid for your services. Nígbà tí àwọn ènìyàn sanwó fún iṣẹ́ rẹ tó ṣe fún wọn. Do you have mouth to ask them for condom? Ṣé o wá lẹ́nu láti béèrè lọ́wọ́ wọn pé kán lo àwọ ìdáàbòbò? When somebody has taken you inside hotel. Nígbà tí ẹnì kan gbé ọ lọ sí ilé ìtura. Where you don't see anybody to help you. Tí ò lè rí ẹnikẹ́ni tá ràn ọ́ lọ́wọ́. You are just, oh God, I'm sorry for our children. Àánú àwọn ọmọ wa ṣe mí lọ́pọ̀lọpọ̀. When 10 people die in court. Nígbà tí kíni ní táwọn ènìyàn ṣe ń kó sínú. When 10 people die in court. Nígbà tí ènìyàn mẹ́wàá bá kú nínú ẹgbẹ́ òkùnkùn. It is always 7 girls, 3 boys. Ó jẹ́ ọkùnrin méje obìnrin mẹ́ta ni. Why are girls diamond and boys? Kíni ìdí tí àwọn ọkùnrin ṣe ń kú ju obìnrin lọ? It is simply because conventiousness. Ṣèbí nítorí ojú kòkòrò ni. Let me quickly tell you how 10 girls died in the university within 3 days. Jẹ́ kí n sọ fún ọ bí àwọn obìnrin mẹ́wàá ṣe kú ní iléèwé gíga láàrin ọjọ́ mẹ́ta. Somebody came to the campus. Ẹnìkan wá sí iléèwé gíga. With a coaster bus. Ó wá pẹ̀lú bọ́ọ̀sì ńlá. He said, I have a party. Ó wí pé mo ní àpèjẹ. I have a party, I need 10 girls. Mo nílò obìnrin mẹ́wàá, mo ní àṣejẹ. Somebody went and called the 10 girls. Ẹnìkan lọ lọ pe àwọn obìnrin mẹ́wàá jáde. Before the man knows it. Kí ọkùnrin kí ó tó mọ̀. 25 girls have come. Àwọn 25 ló ti jáde wá. They put on their jeans. Wọ́n ti wọ jeans wọn. They wear their top, they don't cover their breasts. Wọ́n wá wọ aṣọ tí ò tiẹ̀ bọ ìyàn wọn rárá. I want to go to party, sir. Mo ń lọ sí party. The man said, look, I need only 10 girls. I don't need all this multitude. Ọkùnrin náà wí pé èèyàn mẹ́wàá péré ni mo nílò mi nílò ọ̀gọ̀rọ̀ yín bẹ ṣe pọ̀ tó. They were fighting to go and die. Wọ́n wá ń jà, wọ́n ń jà láti lọ kú. Do you know the man said? Ǹjẹ́ mo tí ọkùnrin yìí sọ? Don't fight yourself. Ẹ má ṣe bára yín jà. Let me pick the 10 girls I like. Ẹ jẹ́ kí n yan mẹ́wàá péré tí mo fẹ́. You are fine. Ìwọ ò rẹwà dáadáa. Go into the bus. Wọnú mọ́tò. You, okay, go back. Ìwọ padà sẹ́yìn. He selected the best 10. Ó wá mú mẹ́wàá tó dára nínú wọn. And unfortunately, Miss Campos was selected. Fún ìyanilẹ́nu pé ibi tó ti wá yàn wọ́n. Omidan Campos, ó tún wà lára wọn tó yàn. Miss Campos wà lára wọn. A girl that has just won 500,000 prize and a car. Ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ gba wọn fún ní 500,000 pẹ̀lú mọ́tò ayọ́kẹ́lẹ́. She wants to go to party that she does not know anything about. Ó wá fẹ́ lọ sí party tí ò mọ̀ nípa rẹ̀. I used to tell people. Mo máa ń sọ fáwọn ènìyàn. If God created you. Tí Ọlọ́run bá dá ọ. You are too fine. Tí o wá rẹwà jù. You may be a problem. O lè dá wàhálà fún ọ. If God created you. Tí Ọlọ́run bá dá ọ. You are ugly. Tí o rẹwà. Thank your star. Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Thank your God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. At times. Ní ìgbà mìíràn. It pays to be ugly. Ó máa ń dára pé kí o má rẹwà. It pays to be ugly. Ó dára pé kí o bu rẹwà. If those 10 girls are not fine. Tí àwọn obìnrin mẹ́wàá yìí tí wọn ò bá rẹwà. They will have been rejected. Wọ́n ti kọ̀ wọ́n. But because they are beautiful. Ṣùgbọ́n nítorí pé wọ́n rẹwà. That was why they put them in the bus. Ìdí nìyí tí wọ́n ṣe kó wọn sínú mọ́tò. This man took them in the bus. Arákùnrin kó wọn sínú mọ́tò. He headed for Badagry. Ó wá darí lọ sí Badagry. On getting to Badagry. Ní ìgbà tó dé ìlú Badagry. He took them to a restaurant. Ó mú wọn lọ sí ilé ìjẹun. Where they ate sumptuously. Wọ́n jẹun dáadáa. How can somebody say I'm going to a party? Báwo ni èèyàn ṣe lè sọ pé ọ lọ sí party? And take me to a restaurant. Ó wá gbé mi lọ sí ilé ìjẹun láti lọ jẹun. I will finish the food. Màá jẹ́ ǹjẹ́ yẹn tán. I say, Mr. Man, I'm not going again. Màá wá sọ pé arákùnrin omi ò lọ mọ́. Thank you for your lunch. O ṣe fún oúnjẹ tó o fún mi jẹ. But the man opened his pocket and gave them 30,000 naira each.
Asugba kunrin yi tun towo bo apo re o fun won ni egberun mewa naira leyo konkon 30,000 o fun won ni ogbon ni egberun naira lona ogbon leyo konkon bi wa say when I get to Lagos I will buy chain I will buy this watch I will buy this chain marabata are you coming back to Lagos se won pada bo leko ni now the man now drove them again okunrin yi wa wa won kuro nbe when he now go to a house ni igba to wa won dele he now park in front of the house o duro si waju ile na beautiful girls eyin arewa obirin before you go to the party ki a to lo si party na come and say hello to my father e wa ki baba mi you know I'm an idigin obadagi they didn't know that the man is an Igbo man who understand Yoruba very well won mo pe Igbo ni sugbon ko gbo Yoruba dara dara ni he took them to that house o mu won wa nu ile yi the man go to the house ọkùnrin yìí dé ilé yìí. And open the door from the front. Ó ṣí ilẹ̀kùn láti ta. See, the ascent does not tell them that. Are you locking your father inside? Wo ọpọlọwọ sọ fún wọn pé ṣé o tún kanlẹ̀kùn lè bàbá rẹ. If I were to be one of them. Tó bá jẹ́ ọ̀kan lára wọn. I will ask the man. Màá bèrè lọ́wọ́ ọkùnrin náà. How do you open the door from the front? Do you lock your father inside this place? Báwo lo ṣe ṣílẹ̀kùn fúnra rẹ láti ta? Ṣé o ti bàbá rẹ mọ́ nílé ni? I will not enter into the house. Mi ò ní wọnú ilé yẹn. They all enter into the house majestically. Wọ́n tún yan after entering to the house. Ní ìgbà tí wọ́n wọlé tán. They met an old man in the house. Wọ́n wá bá ọkùnrin arúgbó kan nínú ilé. The old man shake hands with all of them. Bàbá arúgbó yìí gba gbogbo wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. He now removed his agbada. Ó wá bọ́ agbada rẹ̀. From his head. Láti orí rẹ̀. Down to his back. Títí dé ẹ̀yìn rẹ̀. Down to his buttocks. Lọ sí ìdí rẹ̀. Down to his toes. Lọ sí àtẹlẹsẹ rẹ̀. Every part of that man was full of sore. Gbogbo ara ọkùnrin yìí ó kún fún egbò ni. He told the girls. Ó wá sọ fún àwọn obìnrin. Line up. Ẹ tó. Be licking the sore one by one. Ẹ máa lá egbò ara ọkùnrin yìí lẹ́yọ kọ̀ọ̀kan. 5 minutes one for one. Ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá fún ẹnì kọ̀ọ̀kan. He brought out a gun. Ó wá mú ìbọn jáde. You don't lick the sore. Tí o bá ti lá egbò. I will blast your head off. Màá fọ orí ẹ̀ dànù. I bury you here. Wọ́n á sì sin ọ́ síbẹ̀. You foolish girls. Ìwà òpè obìnrin yìí. After licking the sore. Lẹ́yìn tí wọ́n lá egbò tán. They were vomiting. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bì. They were licking the sore. Wọ́n ń la. They were vomiting. Wọ́n ń bì. Now after all said and done. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo rẹ̀ tán. The man now packed them inside the bus. Ó wá tún kó wọn sínú mọ́tò padà. He drove them to the school. Ó wá pa ogún wọn padà lọ sílé ìwé. That very day when they go to the school. Wọ́n bì. They say please what is the plate number? Are they supposed to be looking for the plate number when they have come back? Ṣé ó yẹ kó ṣẹ̀ máa wá mọ́tò nọ́mbà mọ́tò nígbà tí wọ́n ṣẹ̀ dé? And the vehicle does not even have plate number. Mọ́tò gan kò wá tiẹ̀ sí nọ́mbà lára rẹ̀. Where the police stop the man on the road? Bóyá ọlọ́pàá dá dúró. Where the customs stop the man on the road? Ní ìgbà tí wọ́n dá dúró. He will just give them 5,000 naira. A kọ̀ fún wọn ní ẹgbẹ̀rún lọ́nà márùn-ún náírà. A dẹ̀ lọ tiẹ̀. He knows the nature of our law enforcement agents. He will just give them money and they drive off. A fún wọn lówó, a sì lọ tiẹ̀. That very day. Ní ọjọ́ yẹn gan. 4 of the girls died. Mẹ́rin nínú wọn kú. Second day. Ọjọ́ kejì. I think 3 of them died. Àwọn mẹ́ta tún kú. The third day. Ní ọjọ́ kẹta. The remaining 3 died. Àwọn mẹ́ta tó kù wá kú. Before they died. Ṣùgbọ́n kọ́ tó kú. They have informed the police. Wọ́n ti sọ fún àwọn ọlọ́pàá. Police has informed NDLEA. Àwọn ọlọ́pàá ti sọ fún àwọn NDLEA. Until today. Títí di àkókò yìí. We are looking for the house in Badagry. We have not gotten the house. À ń wá ilé yìí ní ìlú Badagry, a ò tíì rí. How can young girls be wasting their life like that? Báwo ni àwọn ọ̀dọ́mọbìnrin ṣe ń fi ayé wọn ṣòfò bí eléyìí? Because of conventiousness. Nítorí ojú kòkòrò. Now, when you want to, if you are forced to join cult. Tí wọ́n bá fẹ́ fi ipá mọ́ láti darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. When you are about joining cult inside the bush. Tí o bá fẹ́ darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òkùnkùn nínú igbó. Kapol their leader will be comfortably seated on a wooden chair. Kapol tí wọ́n pè ní adarí wọn á máa yí lórí àga. On his left hand is India hem. Ní ọwọ́ òsì rẹ̀ igbó ló wà níbẹ̀. On his right hand dry gin. Ní ọwọ́ òsì dry gin ni ọtí líle. As he's smoking the India hemp. Bí ó ṣe ń mu igbó yìí. He will be drinking the dry gin. A máa mu ọtí líle yìí le. Then the people that are about to join that day. Àwọn tí wọ́n wá fẹ́ darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ yìí ní ọjọ́ náà. Maybe they are 60, 70, 80, 90, 100. Bóyá wọ́n bó ṣe bá ṣe pọ̀ tó. They will be on a single line. Wọ́n wà lórí ìlà kan. Their choir master will come out. Akọrin wa jáde, ọ̀gá akọrin wa jáde. You see their national anthem. A wá kọ orin àdákọ wọn. I don't want to sing the song to you because I don't want your children to learn the song. Mi ò ní kọ orin yẹn torí pé mi ò fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n kọ. Now after singing the song. Tó bá wá kọ orin yìí tán. You know say their pledge. A wá sọ pledge wọn. You have to repeat the pledge after Kapol. Wà á wá máa sọ tẹ̀lé Kapol. Then Kapol will now place a big bowl on the ground. Kapol a wá gbé abọ́ ńlá kan sílẹ̀. He will now tell you if you are a boy you off your gown.
You have your shirt. To ba je obirin ni wa bo aso gown re. You stretch forth your hand like your left hand like this. Wa na wo si re sita. Kapol will ask you. Kapol wa bi o. Do you bring your blade? So mu abefele re wa. Oh, we use our own blade for you. Tabi ka lo abefele si wa. You don't bring a blade. Ti o ba mu wa. Kapol bring a blade out. Kapol fun re a mu abefele si re jade. You now cut your body open like this. Awa fi a fi lara re. You will collect 4 pints of blood. Awa gba eje ni ona merin lowo re. After collecting those 4 pints of blood. Leyin to ba gba merin ye. Somebody come and measure it. Eluka wa awa won. When it is exactly 4 pints. To ba ti pe merin pe gerege. They will now use your shirt to tie the wound. Wa wa fi shirt re wa fi di oju egbo yen. You dare not talk. O gbudo soro. You dare not cry. O gbudo ke. All of them seated around. Gbogbo awon tun won si won si joko yika. Both old and new members. Ati omo egbe ati tijo ni o ati tutun. We drink that blood. Gbogbo won lo ma jo mu eje ye. I have drank blood with you Kapol. Mo ti mu eje pelu Kapol. If you are arrested. Ti o ba mu o. Don't mention my name. O gbudo daruko mi. That's why they don't mention anybody's name. Ede ni ti won ki le daruko enikeni. When the police arrested. Ti won ba mu won. And that is why their slogan is. Ede ni ti oro won ti won ma so wi pe. Shop alone. Daje. Die alone. Ki o si daku. That is slogan this garage boys have adopted now. Ohun ti awon mo tin gbe kakiri ladugbo ni egbogbo. The second covenant. E ma je mo wa keji. Is. Ohun na ni. Kapo ikokola not to smaller pieces. Agbo bi si wewe. Kapo awon age obi si wewe. You put it on the background. Awa gbe sile le lasan. You come and pick it with your mouth. Wa lo fi enu re mu. Kapo sa. Wa wi pe kapo sa. I have eaten kola nut with you. Mo ti jobi pelu re o. If I am arrested. Ti won ba mu mi. I will never mention your name. Mi o ni daruko re. The third covenant. Ma ja mu keta. Kapo you put an iron inside fire. Kapo a fi iron. A fi iron sinu na irin sinu na. Mark X X like this. A fi irin ti won fi ni ona X a fi sinu. When it is red hot. Ti ngba to ba si gbona dada. If you are a boy. To ba je okunrin. The place on you here. Wọ́n gbélé ìjìká rẹ. The president is going. Wọ́n ti bọ̀ á wọnú. If you are a girl. Tó bá jẹ́ obìnrin. They mark you here. Wọ́n á fi sí orí ìjìká. But because of this lecture. Ṣùgbọ́n nítorí ẹ̀kọ́ yìí. Because we started this lecture about 7 years ago. Torí pé a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí níbi ọdún méje sẹ́yìn. They have changed their strategy now. Wọ́n wá ti yí ọ̀nà wọn po. They will put it, if you are a boy, they put it on your right buttocks. Wọ́n á fi sí ìdí rẹ ní apá ọ̀tún. If you are a girl, they put it on your left. Tó bá jẹ́ obìnrin ní apá òsì. And that is why we are telling parents. Èdè ni ti a ṣe sọ fún àwọn òbí. When your children are on holidays. Ṣé àwọn ọmọ rẹ tí wọ́n bá wá fún ọlọ́dẹ nílé. Call them and lock them inside the room. Let them off their dresses. Pè wọ́n mú wọn wọnú yàrá tilẹ̀kùn mọ́ wọn jẹ́ kó bọ́ra wọn síwòwò níwájú rẹ. Share their bodies. Yẹ ara wọn wò yẹ agbára wọn wò. If you share the body with Mark. Tó bá rí ẹnikẹ́ni tó ní àpálára. Don't go to police o. Má lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá o. Because police themselves they are cultists. Torí pé àwọn ọlọ́pàá fúnra wọn ti darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn. Take that child to the pastor. Mú ọmọ náà lọ sọ́dọ̀ olùṣọ́ àgùntàn. It's only pastor who can do deliverance for that child. Olùṣọ́ àgùntàn nìkan ló lè ṣe ìtúsílẹ̀ fún ọmọ yìí. If they don't do deliverance for that child. Tí wọn ò bá ṣe iṣẹ́ àdúrà ìtúsílẹ̀ fún. When that child grows up. Tí ọmọ yìí bá wá dàgbà. And started working. Tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. He will become a lord of the cultist. Àwọn ló máa wá jẹ ọ̀gá àwọn ẹgbẹ́ òkùnkùn. That is why Nigerians, your children does not have job now to do. Ìdí ni tó ṣe jẹ́ pé àwọn ọmọ yín wọn ò ríṣẹ́ ṣe ní orílẹ̀-èdè yìí. Because there are some organizations in this country now. Àwọn ẹgbẹ́ kan wà ní orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́. Do you know why Intercontinental Bank failed? Ǹjẹ́ mọ ìdí tí Intercontinental Bank fi kùnà? Do you know why it failed? Ǹjẹ́ mọ ìdí tó fi kùnà? Do you know why it failed? Ǹjẹ́ mọ ìdí tó ṣe kùnà? It is God that killed that company. Ọlọ́run fúnra rẹ̀ ni ó mú kí ilé-iṣẹ́ yìí parun. Because the head pátápátá. Torí pé ọ̀gá wọn pátápátá. He is a cultist. Ó wà ní ẹgbẹ́ òkùnkùn. The deputy managing director. Ẹni tí ó tún tẹ̀lé. Was a cultist. Ó wà ní ẹgbẹ́ òkùnkùn. The general manager. General manager. Was a cultist. Ó wà ní ẹgbẹ́ òkùnkùn. The managers. Àwọn tí wọ́n jẹ́ manager. They were cultist. Gbogbo wọn wà ní ẹgbẹ́ òkùnkùn. The messengers. Àwọn tó jẹ́ pé wọ́n ránṣẹ́ gbọ́. Ẹgbẹ́ òkùnkùn náà ni wọ́n wà. You cannot get job there if you are not a cultist. O lè ríṣẹ́ níbẹ̀ tí o bá wà nínú ẹgbẹ́ òkùnkùn. They will tell you, you have to give us a sign. Wọ́n á sọ fún ẹ pé o ní láti fún wa ní àmì. A lot is happening in Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tí ẹ ò lè mọ̀. Unless you are told. Àyàfi tí wọ́n bá sọ fún yín. Let's quickly talk about HIV and AIDS. Ẹ jẹ́ ká sọ nípa òògùn àrùn kògbóògùn. Because we have one more important topic to.
to call to touch. Ri pe a se ni koko kan ti a ni lati menuba. HIV and AIDS is a disease that doesn't have solution up to today. O je arun ti ko gbogun yin ko ni ona abayo rara ti ti akoko yin. Why are people contacting HIV on daily basis? Ki wa ni idi ti awon eniyan se nko lojojumo? It is not sexual intercourse alone that causes HIV so. Ki se pe boya ibalopo ni eniyan fi ngba fi ko rara. People are very careful nowadays. Awon eniyan won ki sara ni se lojojumo. But due to carelessness. Sugbon aibikita. Carelessness. Aibikita. Causes HIV AIDS. Oun lo fa. Some people go to their friend's office. Ẹlòmíràn lọ sí ilé iṣẹ́ ọ̀rẹ́ rẹ̀. When they get there. Tó bá débẹ̀. They see blade on his table. Wọ́n rí blade abẹfẹ́lẹ́ lórí table rẹ̀. They will take it and start peeling their fingers. Wọ́n mú wọ́n bẹ̀rẹ̀ sí ní fìrẹ́ ìkọ́nà. If that blade contains HIV AIDS. Tí abẹfẹ́lẹ́ yìí tí ó bá ti ní àrùn kò gbógun yìí lára. If it cuts your body. Tó bá gé ọwọ́ rẹ̀. You have contacted HIV and AIDS. O ti ní ìwọ náà ti ní ìnìyẹn. Because if a blade contacts HIV and AIDS. Tí abẹfẹ́lẹ́ tó bá ti ní àrùn kò gbógun yìí. And you put it inside water for 10 years, it did not go. O wa fi sinu omi fun ọdun mẹwa ko ni lọ. Because metals are good conductor of HIV and AIDS. Torí pé àwọn ohun tí a pè ní irin ó rọrùn fún wọn láti tètè gba àrùn kò gbógun yìí mọ́ra. And some mothers are going to the hospital. Àwọn màmá bí wọ́n ṣe ń lọ sí ilé ìwòsàn. They will tell them I have sterilized the needle. Wọ́n á sọ fún ẹ pé abẹ́rẹ́ tí a fẹ́ fún yín a ti ṣe é jiná. How can they sterilize a needle? Báwo ni wọ́n ṣe lè ṣe abẹ́rẹ́ fún wọn? How much is needle? Bẹ́ẹ̀ló ni wọ́n ń ta abẹ́rẹ́. 20 naira 30 naira. Ogún náírà. Why can't you buy your own needle? Kí ló dé tó lè ra tìrẹ? Why can't they bring out new needle? O ṣe lè sọ fún wa pé ẹ fún mi lábẹ́rẹ́ tuntun. They tell you they have sterilized it. Wọ́n sọ pé a ti ṣe é. And you bring out your yansh. Ìwọ́n náà gbèdé síta. They give you injection. Wọ́n fà wá gbogbo ní àrùn kò gbógun. You be saying I suspect my husband. Wọ́n á wí pé mo fura sọ́kọ mi. You are stupid. O pè ní ọ. Now I have been telling people to tell their children. Mo sọ fún àwọn ènìyàn kan sọ fún àwọn ọmọ wọn. Mama, where is your husband? Where is your husband? Ọkọ yín ń dà. Your husband is dead. May God bless you. Amen. Kí ọkọ yín tó kú, ṣé ojú ìgbìmọ̀ lè máa kìsẹ̀? Before your husband die, is it every time you kiss him? Gbàmí lè máa kìsẹ̀ láyé ọ̀sẹ̀. How many times in a week? Mama yóò jásí. Mama do not understand. Now, but look at use of nowadays. Ṣùgbọ́n ẹ wo àwọn ọ̀dọ́ wa lóde òní. Ẹ wo àwọn kékèké wọ̀nyẹn. Look at this little children. Don't worry, you in the university. They kiss like pepeye. Múṣe ni wọ́n máa ń fẹnu kora wọn lẹ́nu bí pẹ́pẹ́yẹ kiri ni. Why are they kissing like that? Kí ni ìdí tí wọ́n ṣe ń ṣe yìí? It's because of money. Nítorí owó. If you give a girl 1,500. Tó bá ń fún obìnrin ní 1,500. Come and kiss me now. Wàá fẹnu kò mí lẹ́nu. Before you know it has brought out her tongue. Kò tó mọ̀ ó ti ya wọ́n síta. And if you have HIV AIDS. Tí o ti rẹ níbẹ̀ bá sì ní àrùn kò gbóògùn. I don't know whether we have a medical doctor here. Mi mọ̀ bóyá ní dókítà láàrin wa. There must be a sore under your teeth. Aya egbò ńlá ti wà ní abẹ́ ahọ́n rẹ. You cannot have HIV AIDS without a sore under your teeth. O lè ní àrùn kò gbóògùn láì jẹ́ pé o ní. And when you have sore under your teeth. Tó bá ní egbò ní abẹ́ ahọ́n rẹ. And you kiss somebody. Tí o bá fẹnu ko ènìyàn lẹ́nu. Your saliva touch that man's saliva. Tí itọ́ yẹn bá kanra wọn. Oh, you have contacted HIV AIDS. Irú ẹni bẹ́ẹ̀ ó ti kó àrùn kò gbóògùn. That is the source of many girls nowadays. Òun ni ipò tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà lónìí. About 5 years ago. Níbi ọdún márùn-ún sẹ́yìn. It was adult 65%. Àwọn àgbàlagbà ní ìdá 65%. Youth 35%. Àwọn ọ̀dọ́ ó jẹ́ 35%. Ṣùgbọ́n ní òde òní. Go to WHO. Wá lọ sí WHO. Go to their office at Ikoyi. Lọ sí ilé iṣẹ́ wọn ní Ikoyi. Go and buy the current figure. Wá lọ wo iye àwọn ènìyàn tó ń go. It is 70% your youth, 30% adult now. Ó wá jẹ́ àwọn ọ̀dọ́ 70%, àwọn àgbàlagbà 30% ní ìsìn. And about 5 years ago. Níbi ọdún márùn-ún sẹ́yìn. In Nigeria here. Ní orílẹ̀-èdè Nàìjíríà. HIV carriers. Àwọn tí wọ́n ní àrùn HIV yìí. They were 12.7 million. Wọ́n jẹ́ 12.7 million. But now, as at March this year. Ṣùgbọ́n ní oṣù March ní ọdún yìí. It has risen to 27.5 million people. Ó wá ti di 27.5 million àwọn ènìyàn. What are we saying? Kí ni ohun tí a wá ń sọ? We are killing ourselves. Fúnra wa là ń para wa. We should be very careful. A ní láti kíyèsí ara lọ́pọ̀lọpọ̀. Another area I would like to talk before I go to the next lecture is tell your children to be faithful. Ọ̀nà mìíràn tí mo tún fẹ́ fẹnu bà ni pé sọ fún àwọn ọmọ rẹ kí wọ́n jẹ́ olótìtọ́. Tell your children to be truthful. Jẹ́ kí wọ́n jẹ́ olótìtọ́. A girl was at UI. Ọmọbìnrin kan ní UI. She was studying I think medicine. Ó ń kọ́ ẹ̀kọ́ lórí medicine. She was in part 4. Ó wà ní ipele kẹrin. She told her father. Ó sọ fún bàbá rẹ̀. Through phone.
Baba. Please. E jowo. Buy provision and send it to me now now. E ra provision ke fi ranse si mi nisisin. Because our exam is about to start. Tori pe a ma to bere idanwo wa. The father quickly went to the provision store. Baba re sare lo si ile itaja. I bought provisions and took it to the school. Wo wa ra provisions o ko lo ba. On getting to the school. Ni igba to de ile iwe. The father found the child. Wo wa pe omo re. He couldn't get the child. Ko ri omo. She said, Daddy. Daba. I am very busy reading my book. Mo kawe lowo. With my colleagues. Pelu awon ara mi. Please drop those things with the security. E je gbe sodo awon security. I will collect it when I come back. Tin ba de ma gba. The father dropped the things. Baba re gbe sile. And came back to Lagos. O pada wa si ilu Eko. From Ibadan. Lati Ibadan. The third day. Ni ojo keta. They found the parents. Won wa pe baba awon obi re. Se mo pe ti di baba je ta lo nda. They found the parents. Won wa pe awon obi re. He said, please. Ejo. After phoning the school. Lẹ́yìn tí wọ́n ti pe iléèwé. The school now phone the parents. Àwọn òbí wa àwọn iléèwé wa pe òbí. Your child is dead. Go and carry her dead body in Port Harcourt. Ọmọ rẹ o ti kú o lọ gbé òkú rẹ ní ìlú Port Harcourt. The father said, that message is not for us. Àwọn ọ̀rọ̀ tẹ́sán yìí kì í ṣe tiwa. I went to my child's school day before yesterday. Ní ìjẹta mo ṣì lọ sí iléèwé ọmọ mi. I phoned her, she said she's reading her books in the school. Mo pe lori aago wi pe òun kàwé ní iléèwé. What are you going to do in Port Harcourt? Kí ló wá lọ ṣe ní ìlú Port Harcourt? No, I reject that message in Jesus' name. Mo kọ ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù. You are rejecting something in Jesus' name. Òun kọ nǹkan lórúkọ Jésù. Did you hand over the child to Jesus Christ? Ṣé o fa ọmọ yẹn lé Jésù lọ́wọ́? Did Jesus know the child? Ṣé Jésù mọ ọmọ yẹn? A lot of people are deceiving themselves. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tún ara wọn. When something happened. Ní ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀. It is then they will remember Jesus. Ìgbà yẹn ni wọ́n máa rántí Jésù. But when things have not happened. Ní ìgbà tí kò tí ì ṣẹlẹ̀. They don't know that Jesus even exists. Wọn ò tiẹ̀ mọ̀ bóyá Jésù wà láàyè. He said, I reject it in Jesus' name. Ó wí pé mo kọ lórúkọ Jésù. Is your child going to carry the body in Port Harcourt? Ọmọ rẹ ni ṣáà lọ gbókù rẹ ní Port Harcourt. He said, woman. O pe arabinrin. E wa lo Port Harcourt. Come and go to Port Harcourt. You know, she pe to ba ti baje, iya lo ti ma ati di tiya. You know if things has got spoil, it now comes to the woman. Baba, ọmọ buku yẹn o ki ṣe ọmọ temi ọmọ yẹn ni o. If that child become a bad child, it belongs to the mother. Abiyamo e ku ọrọ ọmọ. Mothers, well done. E ni popo lero ọmọ o. You will not lose over now, your children. The woman now went to Port Harcourt. Mama yìí wá lọ sí ìlú Port Harcourt. On get to Port Harcourt. Ní ìgbà tó dé Port Harcourt. He discovered true. Ó wá rí lótìtọ́ pé. That it was her child. Pé ọmọ wọn ni. He now asked. Ó béèrè. What has this girl come to do here? Kí ni ọmọ yìí wá ṣe níbí yìí? He said he died in Sosoliso Airline. Wọ́n ní pé ó kú nínú Sosoliso Airline. No, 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 when she was phoning her dad. Láì mọ̀ wípé ìgbà tó ń pe bàbá rẹ̀. She was in London. Ó wà ní London. Enjoying with a senator. Ó ń gbádùn pẹ̀lú senator. When the senator has enjoyed her for 2 weeks. Ní ìgbà tí senator ti gbádùn rẹ̀ fún ọ̀sẹ̀ méjì. He now sent for another girl. Ó wá ránṣẹ́ fún obìnrin mìíràn. He now sent this girl home. Ó wá mú eléyìí padà wálé. He put her inside Sosoliso Air. Ó wá fi sínú Sosoliso Airline. When Sosoliso Air got to Lagos. Ní ìgbà tí Sosoliso Airline dé ìlú Èkó. The tires refused to come out. Táyà kọ̀ láti jáde. Then they entered into Port Harcourt. Wọ́n wá darí rẹ̀ lọ sí Port Harcourt. Thinking that before you go to Port Harcourt. Kó tó di pé wá dé Port Harcourt. The tire would have gotten out. Pé bóyá ìtayà ti bọ́ sílẹ̀. The tire still refused to come out. Táyà wá kọ̀ láti jáde. It crash landed. Ó wá jẹ́ pé ó wá já. Everybody died. Gbogbo àwọn tó wà níbẹ̀ kú. Including Bíbá Odúkọ, that's 2006. Ìyẹn ní 2006. The girl died. Obìnrin ìyá ọmọ yìí kú. Can you see that? Ǹjẹ́ o lè rí eléyìí bí? A girl that was supposed to be in the school. Ọmọ tó yẹ kó wà ní iléèwé gíga. Was in London. Ó ti dé London. With a senator. Pẹ̀lú senator. Can you see how they are spending their money? Gbogbo ṣe ń ná owó wa. Oh God. Only God can save us in this country. Ọlọ́run nìkan ni ó lè gbà wá ní orílẹ̀-èdè. This phone we are using. Fóònù tá à ń lò yìí. Is meant to be used reasonably. Ó wà fún pé kí a lò ó ní ọ̀nà tó tọ́ ni. But some people will be in Lagos. Ṣùgbọ́n àwọn kan wà ní ìlú Èkó. Immediately their phone rang. Ní kété tí fóònù wọn bá dún. Hello. Hello. Abuja mo wa n sin báyìí mi ò tí lè ra èyí. Amata Abuja, I'm here to get to Lagos. Is in Lagos o. Ó dẹ̀ wà ní ìlú Èkó. Ìwé sí Amata Abuja. A wí pé mo wà l'Abuja. Why are we using God given thing to in a bad way? Báwo ni a ṣe ń lo ohun tí Ọlọ́run fó wa láti lò dáradára ní ọ̀nà tí kò tọ́? It's too bad. Kì í ṣe ohun tó dára. The Bible says. Bíbélì wípé. We should educate our children. Pé kí a kọ́ àwọn ọmọ wa. The way of the Lord. Ní ọ̀nà Ọlọ́run. So that when they are grown up. So pé tí wọ́n bá dàgbà. They will never depart. Wọn ò ní yà kúrò níbẹ̀. Let's quickly go to another topic of satanic pastors. Ẹ jẹ́ kí a wá lọ sí àkókò mìíràn tó sọ nípa àwọn olùṣọ́ àgùntàn ti sàtánì. Let me tell you one thing. Jẹ́ n sọ ohun kan fún ọ. If you gather.
100 pastors here. Ti a ba ko ogorun awon oluso agutan joba yi. I will tell you only 10 are good. Ma so fo wi pe mewa pere ninu won ni o dara. That's if you can even see 10. Pa iyen ti a ba ti wa ri mewa ninu won. A lot of pastors are bad. Opolopo oluso agutan won o da. They are satanic. Won je ti satani. They are evil. Won je ti okunkun. Because we have discovered a lot of things. Tori pe ati sawari awon nkokan. We have done a lot of research. Ati se awari awon nkokan. We have gotten their secrets. Ati ri asiri won. Do you know this microphone we are using? Nje microphone ti a nlo ye. Is used for the glory of God now. A nlo fun ogun Olorun bayi. They equally use for the glory of Satan. Won tun lo bakan na fun ogun Satani. Do you know we trace some people to Ijare very close to Akure. Who knows Ijare here? A town very close to Akure. Yes, you know the place. We trace this microphone you say to Ijare. A talk pipi microphone yo lilo yi lo si Ijare si ilu Ijare. Ijare? Ijare. Yes. There is a man in Ijare. Okunrin kan wa ni Ijare. They call him Baba Otolorin. Won pe baba yi ni Otolorin. Where you go there? Ni igba ta debe. We met about 28 pastors. Aba awon oluso agutan meji din ni okun nibe. We now told the baba. Son baba yi. We have come to demonize our microphone. A fe the microphone wa ki agbagbara wo. He said, have you bought the microphone? Won wi pe she ti mu microphone na wa. He said no. A wi pe rara. Because we don't know the type you demonize. Tori pe a o mo igba to se. You go and buy big one just like this. You go and buy two from Akure. Won wi pe sare lo ra meji wa ni ilu Akure. We now drove back to Akure. A tu pada lo si ilu Akure. I bought two microphones. A wa lo ra microphone meji wa. After having over the man said, have you paid? Baba e wa so pe se ti sanwo sa. He said how much are we going to pay baba? Me lo la ma san baba. He said 500,000. O wi pe 500,000 ni. He said baba how costly is that? Ah baba o lo se won to e. Baba is not supposed to as go get let me attend to people. A ko kuro lojo na fun mi je nda we yan gidi lohun. Baba lawo that has a secretary. De baba lawo to ni awon o ni akowe. E baba lawo uses computer. Baba lawo to lo ero ayara bi asa. We now went back to NDLEA. A wa pada lo si NDLEA. Collect this money. A lo gba owo yi. Paid. Asanwo. Gave him two microphones. A wa fun ni microphone meji. The following week. Ni ose keji. We went to collect our microphone. A wa pada lo si lo gba microphone wa. Said, who is General Overseer? O wi pe ta ni adari patapata. I'm the General Overseer. Mo ni emi ni adari. Said, who is deputy? Ta ni egba keji. One of my boys came out. Ikona awon omo mi jade. Say yes, I'm deputy. Pe mi ni ẹni gbàkejì. You'll be using this alone. O wi pe baba ẹyin nikan le ma ma de. To use it o. Ma jẹ kẹnikẹni lo. That accounts for why when you see some people using microphone. Ìdí ni ìtọ́jú pé tẹ bá rí ẹlòmíràn tó bá ń lo microphone. Some pastors. Àwọn olùṣọ́ àgùntàn mìíràn. After using their microphone. Lẹ́yìn tó bá lo microphone wọn tán. They don't give it to anybody to use. Wọ́n mú fún ẹnikẹ́ni láti lo. They put it in their pocket. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ti bá pò ní. That is a satanic microphone. O je microphone ti satanic. Where we now ask the man? Data wa bere lowo baba e. So what are the things that are inside the microphone? Kini awon nkan to wa no microphone? After we have paid 500,000. A se bi a ti san 500,000. We are supposed to know. Ani lati mo. He now said we should open the microphone. O wa ni pe ki a tu. After opening the microphone. Nayin ti a tu microphone. One side of it. Apa kan re. There is a little soap. Ose wa nibe ose kekere. There's another soap in another corner. Ọṣẹ kekere tún wà ní apá kan. The first one was black soap. Ìkan ọṣẹ dúdú. The second one was white soap. Ọṣẹ tó funfun. The third one was blue soap. Ọṣẹ the blue. He said the black soap. Ó wí pé ọṣẹ dúdú yìí. Is àṣẹ. Ó yẹn gan ni authority. He said àṣẹ. Ó authority. The second one. Ọṣẹ kejì. Is olúgbòhùn. Yẹn ni. Hear whatever I say. Olúgbòhùn. Hear whatever I tell you. Olúgbòhùn. The third one. Ìkẹta. Is máa yẹun. Said don't. Don't argue with me. Ma yẹun. I say how can we use these things. Báwo ni a wá ṣe fẹ́ lo àwọn nǹkan wọ̀nyí. Say when you call a crusade. Pé tí o bá pe ìsọjí. A revival. Ìsọjí ìtakàta. Advertise it well. Polongo rẹ dáadáa. Advertise it for about 3 weeks or 4 weeks. Polongo rẹ fún bí ọ̀sẹ̀ mẹ́ta mẹ́rin. When people come. Nígbà tí àwọn ènìyàn bá wá. There are many. Wọ́n pọ̀. Just stop and say. Kàn dúró ko wí pé. I need 100 people to come out. Mo nílò ọgọ́rùn-ún ènìyàn kó jáde wá. Come for your miracle. Jáde wá fún ìyanu rẹ. Come for your blessing. Wá fún ìbùkún rẹ. And come with 50,000 naira. Kí ẹ sì wá pẹ̀lú 50,000 naira. You will see people struggling. Wà á ráwọ̀ ènìyàn tí wọ́n máa sáré. They will be beating each other to be in the front. Wọ́n máa sáré pé kí wọ́n kọ́kọ́ déwájú. With 50,000 naira. Pẹ̀lú 50,000 naira. After dropping that money. Ní ìgbà tí wọ́n bá kówó náà lẹ̀. The man will just tell them. Ọkùnrin akọ́ sọ fún wọn. You are blessed.
May God bless you. Olorun yo boku fun. You are blessed. Olorun yo boku fun. What has called them out? Kini o to pe won jade? Ase. Authority. What is talking to them? Kini o to ba won soro? Mayeun. What is making them not to argue? Kini o mu kan ma ti ejiyan? They have it in the microphone. Won pe won fi pamo sinu microphone. And some pastors are using rings. Àwọn olùṣọ́gùtàn kan sì wà tó ń lò ó. Wọ́n lo òrùka. They are using wọ́n lo òrùka. These rings are demonized rings. Àwọn òrùka yìí jẹ́ òrùka ti òkùnkùn. They buy each ring for 3 million naira. Wọ́n ra òrùka yìí ọkàn ní 3 million naira. Some pastors are using 4 feet in Lagos here. Àwọn olùṣọ́gùtàn kan wọ́n lo mẹ́rin rẹ̀ ní orí ní ìlú Èkó yìí. When they put it on their finger. Tí wọ́n bá fi sí ọwọ́ wọn. One on their left finger. Ọwọ́ òsì ni. One on their right finger. Ìkan ní ọwọ́ ọ̀tún. When they get to the service like this. Tí wọ́n bá wá sínú ìsìnkú irú èyí. Immediately it is time for sermon. Kété tí wọ́n bá dá àkókò láti wàásù tó. You say praise the Lord. Wọ́n wí pé kí hallelujah. Immediately you say hallelujah. Kété tí ẹ bá wí pé hallelujah. You see people tumbling, falling. Àwọn àwọn èèyàn tí wọ́n ṣubú lẹ́ra wọn tí wọ́n ń yílẹ̀. Immediately they say hallelujah here. Tó bá tún wí pé hallelujah báyìí. You see people tumbling. Àwọn àwọn èèyàn tí wọ́n ṣubú nílẹ̀. And people say this man is heavily anointed. Ah, wọ́n wí pé arákùnrin ó kún fún ìfàmúròyàn. Oh, this man is great. Ah, èèyàn ńlá ni. This man is great. Ah, èèyàn ńlá ni. My dear brothers and sisters. Arákùnrin arábìnrin mi. Who is great? Tani ẹni tó jẹ́ èèyàn ńlá. Ordinary ring. Òkò èrúkà lásán. Is disturbing you. Òun ni wọ́n fi ń dà ẹ́ mú yín. When you want to place it on your head. Ní ìgbà tó bá wá gbélé olórí. You will have tumbled 4 times. Wà wá máa wá gbókìtì lẹ́ẹ̀mẹrin. You say ah, that man his power too much o. Ah, ọkùnrin yẹn agbára ẹ̀ pọ̀ gan. His power too much o. Agbára rẹ̀ pọ̀ gan. You don't know that is a ring anointing. O mọ̀ yí pé òrùka tí wọ́n rẹ ni. That is the what our pastors are doing. Ohun tí àwọn olùṣọ́gùtàn wá ń ṣe rèé. Some demonized handkerchiefs. Àwọn ẹlòmíràn ankì ni handkerchief tí wọ́n ti rẹ. They demonized handkerchiefs. Handkerchief tó kún fún òkùnkùn. When you see a church. Ní ìgbà tó bá rí ìjọ. That all of them are using handkerchief like this. Tí wọ́n lọ ìhankì báyìí. Be very very careful, don't go there. Kò jẹ́ ṣọ́ra má lọ síbẹ̀. They are all demonized handkerchiefs. Gbogbo àyínojú wọn yìí ó ti kún fún òkùnkùn. We went to Akoran village in Ibadan. A lọ sí ìlú Ìbàdàn, Akoran. Akoran village. Where they demonized the handkerchiefs. Ní ibi tí wọ́n ti ń ṣe ìnujú yìí fún wọn. When did we go there? Ní kílẹ̀ ọ̀dẹ tí a ṣe lọ síbẹ̀. We went there about a year ago. A lọ níbi ọdún kan sẹ́yìn. When the man died in Lagos. Ní ìgbà tí ọkùnrin kan kú ní ìlú Èkó. One pastor died at Egbeda in Lagos. Ní ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run kan kú ní Egbeda. The body lion of God, I don't know lion, whether lion of God, whether lion of angel. Ẹ pé ní kìnìún wọn kìnìún kan mi ò mọ̀. Kété tí ọkùnrin yìí kú. We followed his burial proceedings. A ta tọ́ pínpín ìsìnkú rẹ̀. Because we want to find out something. Torí pé a fẹ́ wádìí nǹkan kan. The first embarrassment we got. Ohun tó jẹ́ pé ó mú ìdúnkokò bá ni tí a kọ́kọ́ rí. At his burial place. Ní ibi tí wọ́n ti fẹ́ sìnkú rẹ̀. 3 women came with 13 children. Àwọn obìnrin mẹ́ta wọ́n wá pẹ̀lú ọmọ mẹ́tàlá. 3 women came with 13 children. Àwọn obìnrin mẹ́ta wọ́n wá pẹ̀lú ọmọ mẹ́tàlá. He said, this is our father and the Lord is the owner of these children. Àwọn bàbá wa ní Olúwa ló ni àwọn ọmọ yìí o. The wife said, what? Bàyáwó rẹ̀ ní kíni? They said, madam, don't make noise. Ah, mọ́mí ẹ̀ má pariwo. Your husband has settled up before he died. Ọkọ yín ó ti fún wa ní ẹ̀tọ́ wa kó tó kú. We are not going to trouble you. Wá láti yọ ẹlẹ́nu. He has given us a house each in Lagos. Ó ti fún wa ní ilé ní ìlú Èkó. And he has given us 20 million in our account. Ó sì ti fún wa ní 20 million ní ilé ìfowópamọ́ wa. We only want these children to perform their rites. A kò fẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n ṣojúṣe wọn ni. 13 children outside wedlock. Ọmọ mẹ́tàlá ní òta. To a man of God. Fún ìránṣẹ́ Ọlọ́run. Then we now ask. Àwa béèrè. Why are all everybody using handkerchief? Kí wá ní ìdí tí gbogbo ènìyàn fi ń lo ìnujú? Wọ́n máa say look. Ọkùnrin kan wípé wo. Let's go. Jẹ́ a lọ. He now took us to Akoran village. Wọ́n wá mú wa lọ sí Akoran village. Where we met a babaláwo. Ní ibi tí a bá babaláwo yìí pàdé. Who is demonizing the handkerchiefs? Ẹni tí ó ń ṣe ìnujú yìí fún wọn. He said if you want to demonize handkerchief. Ó wí pé tí a bá fẹ́ ṣe ìnujú yìí. He said he demonized each handkerchief for 500 naira. Pé yankin kan 500 naira ni. And you go and sell it for 2000 naira. Wàá sì lọ ta ẹyọ kan ní 2000 naira. Are you not making profit? Ṣé o wa jèrè lórí ẹ ni? If I demonize handkerchief now, I say to all these people here, I find out become a millionaire. Tí n bá wá mú yankin tí mo ti ṣe tí wọ́n ti rẹ́ tí mo wá tà fún gbogbo èèyàn tó jókòó ṣé mi ò ti di millionaire. After all, if my handkerchief can perform miracle, you buy it. Tí yankin mi tí ó bá wá ní ṣe ìyanu ṣé ò ní rà á. You don't tell lies, you buy it. Má parọ́ wà á rà á. If it performs miracle on your life, you buy it. Tó bá ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀ wà á rà á. Those are the things our pastors do. Ohun tí àwọn olùṣọ́ àgùntàn wá ń ṣe nìyí. You know there's a church at Idimu here. Ìjọ kan wà ní Idimu níbí.
We were told that everybody in that church uses Jeep. Wọ́n sọ fún wa pé gbogbo èèyàn tó wà nínú ìjọ yẹn ló ń lo mọ́tò jeep. There is nobody that does not use jeep in the church. Kò sí ẹnikẹ́ni nínú wọn tí ò lo mọ́tò jeep. NDLA assigned me to go there and find out why. NDLA wa yan mi pe ki n lo sibẹ ki n lo wadi ibi to sori bẹ. I attended the church for 7 weeks. Mo lọ sí ìjọ yẹn fún ọ̀sẹ̀ méje. I went the first day. Ní ọjọ́ kìíní. They dedicated about 7 jeeps. Bí jeep méje ni wọ́n yà sí mímọ́. Second week. Ọ̀sẹ̀ kejì. Third week. Ọ̀sẹ̀ kẹta. Seventh week. Títí dé keje. They were dedicating jeeps. Jeep ni wọ́n kàn yà sí mímọ́ lọ. I asked them a question. Mo béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Don't they dedicated child in this church? Ṣé wọn kì í ya ọmọ sí mímọ́ nínú ìjọ yìí ni? Don't ask us any foolish question. Má béèrè ìbéèrè pé o. On the seventh day, on the seventh week. Ní ọ̀sẹ̀ keje. You will buy your own jeep. Wọ́n ma ra jeep ti rẹ. I said praise the Lord. Mo wí pé hallelujah ń gbà yẹn. They now took six alagba mefa. Six alagba mefa. They took me to a down below inside the church. Wọ́n wá mú mi lọ sí ìsàlẹ̀ nínú ìjọ yẹn. Who wants to know the church here? Ta ló fẹ́ mọ ìjọ náà nínú yín? Who wants to know the church? Ta ló fẹ́ mọ ìjọ náà? You want to go there? You want to go and ride the jeep? O fẹ́ lọ gun jeep níbẹ̀. Okay, I will tell you where the church is. Má sọ bí tí ìjọ náà wà fún ẹ. We don't have anything to hide. À ní ohunkóhun tí a fẹ́ fi pamọ́. We don't have anything to hide. À ní ohunkóhun tí a fẹ́ fi pamọ́. We are exposing satanic agents. À ń tú àṣírí òkùnkùn ni. How many times have they attacked us? Àìmọye ìgbà tí wọ́n ti kọ tí wọ́n ti gbógun ti wá. About 3 weeks ago, my car had accident, terrible accident. Ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mi ó ní ìjàmbá ọkọ̀. And somebody told us in that church, when we went to the church at Somolu, somebody told us in that church that day that we should be very careful. Ní ìgbà tá a lọ sí Somolu, ẹnìkan sọ bá nígbà pé kí a kí ìsára dáadáa. Say the church pray for us. Pé ìjọ àwọn ìjọ yóò gbàdúrà fún wa, wọ́n gbàdúrà fún wa. Despite the prayer. Lẹ́yìn àdúrà náà gan. I still had a terrible accident on our way back. Nígbà tí a ń padà ní ìjàmbá ọkọ̀ tó lọ́gbára. Immediately I got out of the vehicle. Kété tí mo jáde nínú mọ́tò náà. I say devil, you are a liar. Mo wí pé sàtánì rọ ló pa. I will continue my job. Má tẹ̀síwájú ní iṣẹ́ mi. You are a fool. O pè ní ọ́. Welcome to Nigeria with car. Ṣé mo wá sí Nàìjíríà pẹ̀lú mọ́tò ni? Ṣé wọ́n bí mi pẹ̀lú mọ́tò ni? Wẹ̀wẹ̀ I will lose my leg to straight to where I want to go and deliver my message. Wàá lu ìsẹ̀mí láti fi rìn lọ sí ibi kíbi tí mo bá ti fẹ́ lọ ṣe iṣẹ́. Wait to concern me with vehicle. Kí ló wá kàn mí pẹ̀lú mọ́tò? I brought Okada here. Mo wá ọ̀kadà ló gbé mi débi. I am going back with Okada. Ọ̀kadà ni màá dẹ̀ gbé padà. If you like ride your jeep. Tó bá ń wọ̀ ẹ́ máa gun jeep. You are not going to heaven with your jeep. O ò lè lọ sọ́run pẹ̀lú jeep rẹ. Are you going to heaven with your jeep? Ṣé ò ń gbé jeep lọ́ọ̀run? Now, after worshiping with them for 7 weeks. Lẹ́yìn tí mo bá wọ Johnson fún ọ̀sẹ̀ méje. If you get to Idimu bus stop. Tó bá dé Idimu bus stop. There is a place called Council bus stop. Wèbè kọ́ wà tán pè ní Council bus stop. Just turn right to Council bus stop. Ìwọ yàtọ̀ apá ọ̀tún ní Council bus stop. After turning right. Lẹ́yìn tó bá yà sí ọ̀tún. Just come to the immediate right again. Tú yà sí apá ọ̀tún nínú rẹ̀. You see the church on the right. Wàá rí ìjọ yìí ní apá ọ̀tún. Painted white. Wọ́n kún ní white. They call it Church of Mercy. What's the name? Christ. Castle of Mercy. Castle of Mercy, Church of God. Wọ́n pè ní Castle of Mercy, Church of God. When I go to the church. Ní ìgbà tí mo dé ìjọ yìí. Castle of Mercy. Castle of Mercy. What's the Yoruba for Castle of Mercy? Àgọ́ànú. Àgọ́ànú. Church of Christ. Àgọ́ànú. Ìjọ Kristi. Ìjọ Kristi. Oh, I say this is the right place. Àmọ́ wí pé ibi tí ó yẹ náà gan. Where I'm going to ride my jeep. Tí màá ti gun jeep mi. When I park my car. Nígbà tí mo gbé mọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ kan. Somebody came and announced. Ẹnìkan wá wá ti wá kéde. Who parked car number so. Ta ló gbé mọ́tò báyìí síbí báyìí? I said, I'm the owner. Mo wí pé mi ni. Go and remove that. You see, you can't use your say, you see jeep, you are parking that. O ò lè lu ọpọlọ rẹ, o rí ọ̀pọ̀lọpọ̀ jeep níbi orú mọ́tò tí wọ́n wá ń gbé síbí báyìí. I said okay. Mo wí pé ó da o. Because I know what I'm looking for. Torí mo mọ ohun tí mò ń wá. I went and removed the car. Mo lọ gbé mọ́tò kúrò níbẹ̀. I went and parked in the third street. Mo lọ gbé sí street kẹta. Their jeeps were all over the place. Jeep wọn ló wá kún gbogbo ibẹ̀. When you took me to down below. Nígbà tó wá mú mi lọ sí ìsàlẹ̀. What I saw. Ohun tí mo rí. I cannot see. Mi ò lè sọ. I saw a man. Mo rí ọkùnrin kan. Carved with wood. Tí wọ́n so mọ́ igi. Wọ́n fi igi gbẹ́. Wọ́n fi igi gbẹ́. On the altar. Lórí pẹpẹ. At Idimu here. Ní Idimu bí yìí. What are we saying? Kí ni ohun tí à ń sọ? Bí ọkùnrin náà ṣe dúró rèé. On his left hand. Ní ọwọ́ òsì rẹ̀. Is a pot. Ìkòkò ló gbé. And a red oil. Pẹ̀lú epo pupa. And a cloth. Àti aṣọ. And fire. Àti iná. On his right hand. Ní ọwọ́ ọ̀tún rẹ̀. Is a cutlass. Àdá ló gbé. You know, if you demonize this microphone. Tí o bá fi òkùnkùn sínú microphone yìí. It becomes a demon.
o ti di okunkun. That image you see. Awo ere ti ori ni. Has become a demon. O ti di okunkun. There's nothing he cannot do. Ko so ko ti ko le se. You can remember when Jesus Christ sent away spirits from somebody. O le ran tin gba si Jesu Kristi to ni emi kan jade lara eniyan. Jesus asked the man. Jesu jo gbe lo ni na o wi ke kini oruko re. O wi pe apo. You can remember that story, sir. O le ran si itan yi dada. Now they now ask me. O wa bere lowo mi. Sir. Sir. They now tie white cloth around my neck. O wa mu aso funfun won so marun mi. Just lie down for baba. Sha dobale fun baba. And ask for your jeep. Ko si bere fun jeep re. Ask for any type of jeep, any type of jeep you like. Ero jeep to ba ti wo. I say I love Mercedes jeep. Mo ni Mercedes jeep ni mo fe. Don't tell me, ask for baba. Won pe ma so fun mi bere lowo baba ni. I was with the white cloth on my neck. Won ti so aso funfun mo mi lorun. I said sir. Mo wi pe ogbeni. Sir. Ogbeni. Let me ask you 3 questions. E je kin bere bere meta na. Before I prostrate for baba. Kin to dobale fun baba. And they told me the way you are going to prostrate. Won si so fun mi ona ti ma gba fi dobale. It's not normal way we are prostrating. Ki se bi a se n dobale loju aye. I'm going to prostrate with my back on the ground. Ma dobale to pe eyin mi lo ma wa nile ni. Facing baba like this. Ti ma wa ko joju baba. I'll be talking to baba. Ma baba baba soro. Okay. I said number 1 question. Mo ni bere akoko. Sir, the man up there. Ọkùnrin tó wà lókè ń bẹ yẹn. The one you are worshiping upstairs. Èyí tẹ̀ ń sìn lókè ń bẹ yẹn. And the one you are worshiping here. Àti èyí tẹ̀ ń sìn ní sàlẹ̀ ń bì. What is the relationship between the two of them? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì? No, they are not related o. Àwọn ni kò sí ìbáṣepọ̀ kankan o. They are not related at all. Kò tiẹ̀ sí ìbáṣepọ̀ kankan rárá. Okay, sir. Another question. Ìbéèrè mìíràn. The one you are worshiping upstairs. Èyí tẹ̀ ń sìn lókè ń bẹ yẹn. And the one you are worshiping down here. Àti èyí tẹ̀ ń sìn nínú ukùnkùn bí. Èwo ni ó lágbára jù nínú wọn? The Lord. Wọ́n rẹ́rìn. They said the one we are worshiping upstairs. Èyí tà ń sìn lókè yẹn. Jesus Christ. Jesu Kristi. You can call on him. O lè pé. For 3 years. Fún ọdún mẹ́ta. 4 years. Ọdún mẹ́rin. He will not answer you. Kò lè tètè dá olóhùn o. We don't know whether he's even deaf. Àti ọmọ bóyá ti ń dun ni. Oh. He will not answer you. Kò ní dá olóhùn o. But the one here. Ṣùgbọ́n eléyìí tó wà níbí yìí. Bàbá tó ń wò yìí. This father you are looking at. This baba. Baba yìí. Is with automatic alacrity. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. I said ah, lẹ́sẹ̀kẹsẹ̀. No wonder. Abájọ. There are some churches in Lagos. Àwọn ìjọ kan ní ìlú Èkó. They call themselves. Wọ́n pera wọn ní. Baba lomi now. Wọ́n ti water now immediately. Baba lẹ́sẹ̀kẹsẹ̀. Immediately. Oh, a lot is happening. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀. Amen. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣìnà. Many have missed it. Hey. Before I finalize that story. Kí n tó sọ ìtàn yẹn tán. Ẹ̀yin ìyàwó wa tó wà ń bí. Our mothers that are here. It is you people. Ẹ̀yin gan. That the prayer you are saying here. Pé àdúrà tẹ̀ ń gbà níbí yìí. Kò tó yín o. It's not enough. Tẹ bá gbé pastor kúrò ní Kọ̀tún. If you hear that there is a pastor at Kọ̀tún. Ó gbóná. That is very hot. Ẹ̀yin ṣe kí ni o. Ẹ tún ṣe. Ẹ ń lọ ọbẹ̀. You are going there. Don't deceive yourself. Ó yàtọ̀ pé pastor kúrò ní Kòròdú. You had another pastor at Kòròdú. That is very hot. Ẹ ń lọ ọbẹ̀ o. You are going there. Ṣé pé pastor kúrò ní Èjìgbò. If there is another pastor at Èjìgbò. Ó tún gbóná. That is very hot. Ẹ ń lọ ọbẹ̀. You are going there. Kí lè wá gbóná kiri fún. Why are you looking for hot? Baba, ṣe Jésù gan tẹ gbóná. Is Jesus hot at all? Iná gan fún àwọn ni Jésù Kristi. Ṣé iná ò náà wá kiri yẹn? Inú làwọn obìnrin wá kiri. Only fake iná lè wá kiri. You are looking for fake. Bẹ́ẹ̀ ni wọ́n gbóná kiri. Kí ló dé tẹ̀ ń wá iná kiri? The God you are worshiping in this church. Ọlọ́run tẹ̀ ń sìn nínú ìjọ yìí. I read something here. Mo ka nǹkan kan níbí. They say surely. Pé lótìítọ́. They say the Lord is in this place. Olúwa wà níhìn-ín. Is the Lord not here? Ṣé Ọlọ́run ò sí níbí? Is he not here? What are you looking for then? Kí wá ni ohun tí ẹ̀ ń wá kiri? Ẹ̀yin olójú kòkòrò le. Covetous people. Kí lè wá kiri? Thief, what are you looking for? Wọ́n lóhun tó ń lówó wá lọ Sokoto. What you are looking for at Sokoto? It's already inside a trouser. Now, after asking them those 2 questions. Ní ìgbà tí mo béèrè méjì lọ́wọ́ wọn. Only remain only 1 question. I said it remains 1 question. This is the last question. Ìbéèrè tó kẹ́yìn rèé o. Don't trouble us. Má yọ wá lẹ́nu o. You want to ride jeep? A fẹ́ kó gun kí jeep ni. Ìbéèrè tó kẹ́yìn rèé o. Tí o bá dẹ̀ fẹ́ jeep kó rẹ sọ̀hún. I say I want to ride jeep now. Mo ní mo fẹ́ gun jeep. Let me ask the last question. Ẹ jẹ́ n bèrè ìbéèrè tó kẹ́yìn. I say sir. Mo wí pé ọ̀gbẹ́ni. Why is it? Kí ni ìdí? That today. Pé lónìí. That I did not bring my wife.
ti mi o mu iyawo mi wa. That bring me to this place. Le wa mu mi wa sibi. To come and lie down for Baba. Lati wa do bale fun Baba. I said I have vowed. Pe tori mo ti jeje pe. I have agreed. Mo si ti pe ni pe. That wherever I go. Ibi kimi ti mo ba lo. My wife must go with me. Iyawo mi lati ma ba mi lo. Wherever I, whatever I do. Ohunkohun ti mo ba se. My wife must do. Iyawo mi lati se pelu mi. Mo wi pe sir. But your wife is riding jeep. Jugbọn iyawo yin gun jeep. Your wife is riding jeep. Iyawo si yin na gun jeep. You don't want my wife to ride jeep. Eh fe ki iyawo temi ko gun jeep. You are selfish. Mo tara ẹni nìkan ló máa yin ta. I am going to lie down for Baba o. Mi ò ní dọ̀bálẹ̀ fún Baba o. I will be my wife. Àfìgbà tí n bá mú ìyàwó mi wá. You better give your wife clothes for my neck. Ẹ jẹ́ yọ aṣọ funfun yín kúrò lọ́rùn mi o. And God took control. Ọlọ́run wa gbàkóso. They said. Wọ́n wá wí pé. Yeah, this man is correct. Wà ó tọ́ lọkùnrin yìí sọ. Why should you bring him here when his wife is not around? Kí ló dé tí a ṣe mú wá ńgbà tí ìyàwó rẹ̀ ò sí ń tòṣì. Next week Sunday. Ní ọjọ́ ìsinmi tó ń bọ̀. We bring you here and your wife. A máa mú wa àti ìyàwó rẹ̀ wá bí. As you are lying down. Bí o ṣe ń dọ̀bálẹ̀. Your wife will kneel down. Ìyàwó rẹ̀ á kúnlẹ̀. God, I want God here. I will give you your jeep. Ọlọ́run ti wà níbi afọ́ ní jeep tirẹ̀. I say may your will be done. Mo ní pé bẹ́ẹ̀ náà gan ló ṣe máa rí o. We now went out. Àwa bọ́ síta. On getting upstairs. Ní ìgbà tá a wá padà sókè. The GM now overseer said. Ìjọba overseer wa wí pé. Has Prince done it? Pé ṣé o ti ṣe. They said no. Wọ́n fi pé kò ṣe o. He said what? Wọ́n fi pé kí ló dé. He said because he did not bring his wife. Àwọn nítorí kò mú ìyàwó ẹ̀ wá. Do you have eyes to see that he did not take his wife down before you take him there? Ṣé ìgò lójú tẹ́lẹ̀ ni pé kò mú ìyàwó ẹ̀ wá kẹ́ tó mú lọ sálẹ̀? If this man should run away. Tí ọkùnrin yìí bá sá lọ. Hey, you are going to be in trouble. Wọ́n ti wọ wàhálà. I said alagba. Mo wí pé alagba. Gio. Ni adarí. When you tell me I'm going to ride my jeep. Gbà tó sọ mi pé mi náà máa gun jeep. So I will not run away, I will not ride my jeep. Òwe màá wá sá lọ mi ò wá ní gun jeep. Can you run away for that type of a thing? Ṣé mo lè sá lọ fún rúkọ bẹ́ẹ̀ yẹn? Next week Sunday. Ọjọ́ ìsinmi tó ń bọ̀. As early as 7 o'clock. Bẹ́ẹ̀ Adédé aago méje òwúrọ̀. I am going to be here with my wife. Èmi àti ìyàwó mi la ma ti débi. You see my wife went somewhere today. Torí pé ìyàwó mi lọ ibìkan lónìí ni. The next Sunday. Ọjọ́ ìsinmi tó tẹ̀lé. No, on Monday I went to NDLEA. Ìjọ Monday mo wá lọ sí NDLEA. I reported this matter. Mo wá fi ọ̀rọ̀ yìí lọ̀ wọ́n. On Sunday. Ní ọjọ́ ìsinmi. They gave me 62 operatives. Wọ́n wá fún mi ní 62 operatives. With their guns. Pẹ̀lú ìbọn wọn lọ́wọ́. We surrounded the church. Àwa yí ìjọ yìí ká. By 11 o'clock. Ní aago mọ́kànlá. When it was 11 o'clock. Ní ìgbà tó di aago mọ́kànlá. We entered. Àwọlé. Pastor, you are under arrest. Olùṣọ́gùtọ̀ o wà ní abẹ́ àhámọ́ báyìí. Yí o, you are under arrest. Àti adarí. Ẹ̀yin alàgbà, you are under arrest. Gbogbo ẹ̀yin alàgbà bákan náà àti mú yín. We took all of them. Àwa mú gbogbo wọn. We went to Alimọ̀ṣọ́ local government. Àwa lọ sí Alimọ̀ṣọ́ local government. We took their bulldozer. Àwa mú mọ́tò ìtọ́fín dalẹ́wọ́. We bulldozed the block from the back. Àwa da ilé náà wò látẹ̀yìn. And carry the Baba. Àwa gbé bàbá tó wà nbẹ̀. To NDLEA. Lọ sí NDLEA. If you get to NDLEA now. Tó bá dé NDLEA lénìí. Ask for Baba. Béèrè fún Baba ń bẹ̀. They will take you where to where Baba is. Wọ́n á mú ọ lọ síbi tí Baba wà. Look, demon is a liar. Sa irọ́ ni àwọn ẹ̀mí òkùnkùn ń pa. Demon is a liar. Àwọn ẹ̀mí òkùnkùn irọ́ ni wọ́n pa. Don't allow demon to deceive you. Má jẹ́ kí àwọn ẹ̀mí òkùnkùn kan máa parọ́ fún ọ. Remember one thing. Rántí ohun kan. No matter how old you are. Kò sí bí o bá ṣe dàgbà tó. One day you will die. Ọjọ́ kan ò kú. And you give account. Wàá sì jiyìn. You give account. Wàá jiyìn. That's why I pity the pastors. Ìdí ni ìtọ́jú pé àwọn àwọn olùṣọ́àgùtàn máa ń ṣe mí. Do you know somebody call himself a bishop? Ẹnìkan tó pera rẹ̀ ní bíṣọ̀bù. Was arrested at the airport. Wọ́n mú ní airport. As he was, oh God, this country has failed. Ìlú yìí ó ti kùnà. Only God can help us to rebuild this country. Ọlọ́run nìkan ni ó lè bá wa sí ìlú yìí. Somebody call himself a bishop. Ẹni tó pera rẹ̀ ní bíṣọ̀bù. He was well dressed. Ó múra dáadáa. His cap was immaculate white. Àfìlà rẹ̀ funfun ni. His gown was white. Aṣọ tó gbé wọ̀ funfun lẹ́yà ìṣú ni. His chain was almost touching down. Ìṣẹ́ni tó gbé sọ́run ó fẹ́ lè máa kanlẹ̀. His step of office was shining. Ọ̀pá àṣẹ rẹ̀ gan oúnjẹ ló ń tán. He was walking majestically at the airport. Ó rìn ó yan ni. Immigration got his documents. Àwọn oníṣẹ́ àwọn tó ṣiṣẹ́ bẹ̀ wá gba ìwé rẹ̀. They signed it without even asking me any question. Wọ́n ò tiẹ̀ yẹ̀ wò wọ́n kàn ní kó máa lọ. Your Lord Bishop, sir. Your Bishop, sir. NDLEA does not even care to search his bag. Àwọn NDLEA wọ́n ò tiẹ̀ yẹ báàgì rẹ̀ wò. We trust you, just go, sir. A ní ìgbẹ́kẹ̀lé inú yẹn ṣáà máa lọ, sir. The man was walking majestically. Ọkùnrin yìí wá yan ó rìn. As he was about entering to the plane. Bó ṣe fẹ́ dẹ́sẹ̀ wọnú bàálù. See ordinary dog. Ajá lásán. See ordinary dog. Ajá lásán. Gbò gbò. Ó bá bẹ̀rẹ̀ sí ní gbò. Dog. Ajá. Are you mad? Ṣé ó yà wèrè ni? You don't know this Lord Bishop? Ó mọ̀ pé Lord Bishop ni. This dog begin to bark. Ajá bẹ̀rẹ̀ sí ní gbò. We now call him Lord Bishop.
Awakpe Lord Bishop pada. Come to any early office. E ma bo ni any early office. The Lord Bishop don't go to any early office. Ngba ti o de office awen de early. Don't come in. Aja wole. The devil was almost tearing the Lord Bishop off. Aja fe le ya Lord Bishop. You fe le fire. Lord Bishop, please remove your shoe. E jowo e baba ta yin. He now remove his shoe. O wa baba ta re. A big high heel. O bata yen ga die. They now remove the shoe. O wa bo. They now call a kombla. Ashibata. O wa pe kombla. Come and remove the soul. Why your soul bata? After removing the soul. Leyin to your soul bata. 2 kilos of cocaine were packed. 2 kilos of cocaine oni won ko si abe ni sinu soul. The dog did not stop. Aja o duro. He now got the staff of office on his hand. Ati wa gba opa ise to wa lowo re. He now cut it. Age. 2 kilos of cocaine were poured out. 2 kilos of cocaine na la tutu jade ninu re. You know, ask Lord Bishop. Awa bere lo Lord Bishop. What is the meaning of this? Ki wa ni sumo eleyi? She saw his devil. I am a binu eshu ni. Say sorry, it's devil. Eshu ni. The Lord Bishop is the NDLA net now. Lord Bishop, o wa pelu awon NDLA bayi. When we probe him further. Me igba ti a tu to pinpin si. He said. O wi pe. I want to join Millionaire Ministers Club. Mo fe darapo pelu awon Millionaires Ministers Club ni. I don't know whether the pastor is aware of some club in Lagos now. Millionaire Ministers Club. Iranse Olorun mi o mo boye mo pe iru egbe bayi wa. In that club right now, there are 16 ministers there. Won wa lowo lowo baye 16 ministers billionaire ministers club 16 ministers lo wa laarin won. Before you join them, you have to pay 20 million naira na refundable fee. Oko to darapo pelu won wa so 20 million naira. When you are talking that this man is a big man of God, he's a big man of God, I used to laugh. Na to ba soro pe ah eni yi iranse Olorun nla ni o, erin a kan ma pa mi ni. The Lord Bishop is now in the cell. Lord Bishop o wa ni atimole baye. Do you know year 2006? Ni year 2006. Obasanjo did something for weak Christians. Sir, Obasanjo show nkankan for our Christians. No Christian should be abusing Obasanjo anyhow now. Ko ye ke Christian kankan kan ma bo Obasanjo ko se won. Obasanjo did something for, but we don't recognize it. O show nkankan fun wa yi te pe awu. If not for Obasanjo sir. Ti o ba si pe o ti Obasanjo. You know me here today. You know me here today. You know me here today. E o ni wa ni bilo ni o ni wa ni. What did he do? Kini o to se? He was watching television in Aso Rock. O wo television ni Aso Rock. Then there was a miracle going on in the stadium at Abuja. Oh, why she say ya no ni stadium? They were telecasting it. Won wa fin han. Then a boy, amokunrin ko, about 27 years. Be 27 years old. He was seated as a lame. O joko bi pe aro ni. One time, lese kan na. He just stand up. O ba for the day. Pastor! O lo shago. Abi nebu to wo. Mo ti le rin. Abi nebu to wo. Mo ti le rin. Baba see the word of God. Wa wo se Olorun. Then the pastor begin to walk around majestically. Ba pastor na ba bere se na yan. I know my God will do it. Mo mo pe Olorun mi yo se. Mo mo pe Olorun mi yo se. Pastor just bring that boy. O ni pe lo mu omokunrin yen wa. You know the body boy to Aso Rock. Kete ti wa mu omokunrin na wa si Aso Rock. You are the one that just received miracle. Iwo ni eni to se igbaya no nisinsin. Said yes sir. How did it happen? Bawo lo se se. As you were praying, the thing just happened like that. O ni bi won se n gbadura o kan sa sele be ni. My leg just make prayer like this. My body just make prayer like this. Ese mi kan se pe bayi ni. Then I just stood up. Mo kan fo dide. I've been lame since I was born. A ti gba to ti bi mi mo ti yaro. Obasanjo said okay. Obasanjo ipo da be. SSS. Eyin SSS. Go and lock him up. E lo si mole. When he's ready to tell the truth. To ba se to lati so otito. Listen. E fi sile. Say no sir, don't lock me. Let me tell you. Ola re ba si mi mole je nso to. Let me tell you to. Je nso to. That man you are looking at on the television. Arakunrin te wo lori amohunmaworan yi. He normally carry me to anywhere he want to do crusade. O ma n gbe mi lo si ibi kibi to ba ti fe se isoji itagbangba ki se mi nikan o. Some people will plaster their eye with soap. Àwọn kan wá ti fi ọṣẹ pa ojú wọn dé. They say they cannot see. Wọ́n wí pé wọn ò lè ríran. They say they have received their miracle. Wọ́n wí pé wọ́n ti gba ìyanu wọn. But me, I can do like this for 10 days. Ṣùgbọ́n èmi mo lè ṣe báyìí fún ọjọ́ mẹ́wàá. Then how much does he pay you? Èlò ló wá ń sọ fún ọ. For every show. Fún ọjọ́ kọ̀ọ̀kan. Me, oh God. Crusade has turned to show now. Ìsọjí ìta gbangba ó ti di pé à ń pidán báyìí, à ń fidán hàn. He don't say for every show. Mo ìta gbangba kọ̀ọ̀kan. The man normally pay me 200,000 naira. Pé 200,000 naira ló máa ń san fún mi. If I can do it successfully, pay me 200,000 naira. Tí mo bá ṣe dáadáa 200,000 ni. And all those people that have plastered their eyes. Àwọn tí wọ́n sì ti fi ọṣẹ la ojú ọdún dé. He pays them 100,000 each. 100,000 naira ló ń fún ẹnì kọ̀ọ̀kan. Is that a miracle? Ṣé ìyanu nìyí? You all know the man I'm talking about. Gbogbo ilẹ̀ ọmọkùnrin tí mo sọ nípa rẹ̀. What type of God are we serving?
Iru Olorun wo la wa nsin? What type of God are we serving? Iru Olorun wo la nsin? That is why this CAC you are worshiping at. Dini to je pe ijo CAC ti a tin josin yi. This is the first church. Ijo yi. That has invited us to their university Jabu. Eyi ti won tin pe wa lo si ile university won. We are at Jabu for a week. A wa ni Jabu fun ojo ose kan. Lecturing the students. Ti a da won awon eniyan leko. On the way out of courtesy. Bi ona ti won le gba jade kuro ninu ego okunkun. You cannot see a single courtesy in Jabu. Ìdí ni tẹ́ pé o lè rí ẹnikẹ́ni tó wà nínú ẹgbẹ́ òkùnkùn ní Jabu. Go to Covenant Atota. Lọ sí Covenant University. When Covenant was robbed. Ní ìgbà tí wọ́n jà wọ́n lólè níbẹ̀. They discovered that 9 students were among the robbers. Wọ́n rí tó wá rí wípé nínú àwọn akẹ́kọ̀ọ́ mẹ́sàn-án ló wà nínú àwọn adigunjalè. That robbed that bank at Covenant Atota there. Tí wọ́n ja báǹkì tó wà ní Covenant University ní ọ̀tà. Whom are we deceiving, sir? Ta wá ni ẹni tá ń tàn? Are we not deceiving ourselves? Ṣé kì í ṣara wa là ń tàn ni? Can we deceive God? Ṣé Ọlọ́run là ń tàn ni? Ladies and gentlemen. Ẹ̀yin ará. We have to be very careful. A ní láti kíyèsára lọ́pọ̀lọpọ̀. We have to be very careful. A ní láti kíyèsára lọ́pọ̀lọpọ̀. We have to know the type of God we are serving. A ní láti mọ Ọlọ́run tí a ń sìn. We have to be very careful. A ní láti kíyèsára. Because if we are not careful. Tí o bá kíyèsára. You fall into temptation. Wà á ṣubú sínú ìdánwò. Let me tell you one thing. Jẹ́ n sọ ohun kan fún ọ. All of you sit there down here. Gbogbo yín ti ẹ jókòó síbí yìí. Cannot buy jeep the same day. Ẹ lè ra jeep ní ọjọ́ kan náà. You cannot buy jeep the same day. Ẹ lè ra jeep ní ọjọ́ kan náà. You cannot build your house the same day. Ẹ lè kọ́lé ní ọjọ́ kan náà. Everybody has their own time. Oníkálukú ló ní àkókò tirẹ̀. Àdúrà tẹ máa gbà ni pé. The prayer you say is. Àdúrà tẹ máa gbà ni pé. God. Ọlọ́run. Don't let my own time pass. Má jẹ́ kí àkókò mi ó kọjá mi. Don't let my own time pass me by. Má jẹ́ kí àkókò mi ó ré mi kọjá. If you are praying. Tí o bá ń gba àdúrà. Your time will not pass you by. Àkókò rẹ ò ní rí ọ kọjá. And you achieve your aim at the right time. Wàá sí ohun tí ó yẹ kó o ní, wàá sì ní ní àkókò tó yẹ kó o ní. The Bible says. Bíbélì wí pé. It says. O wí pé. Everything on this earth. Gbogbo gbogbo nínú ayé yìí. Has its own time and season. Ó ní àkókò àti ìgbà tirẹ̀. There is nothing you achieve. Kò sí ohunkóhun tí o lè ní. If it is not time for you to achieve that, you will not achieve it. Tí o bá tó àkókò fún ọ láti ní iná o lè ní. The way you dey for you to achieve it, no devil can stop you from achieving it. Tó bá tó àkókò fún ọ láti ní, kò sí sàtánì náà tó fẹ́ dí ọ lọ́wọ́ pé kó o má ní. No Satan can stop you from achieving it. Kò sí sàtánì náà tó lè sọ pé kó o má ṣẹ̀ṣẹ̀ yọrí rẹ̀. This is the time for you to buy jeep. Tí Ọlọ́run bá sọ pé àkókò kò fún ọ láti ra jeep, sàtánì kò lè dènà rẹ̀, kò lè ṣe ohunkóhun. Because we want to ride jeep. Ṣùgbọ́n torí pé o fẹ́ gun jeep. Do you know I asked them a question at that place. Jẹ̀mọ́ mo bèrè ìbéèrè kan lọ́wọ́ wọn níbẹ̀. I said, sir, if I even buy jeep. Pé tí mo bá tiẹ̀ wá ra jeep. Is there no repercussion on all these things? Ṣé kò sí ohun tó máa ti di rẹ̀ jáde? He said the only repercussion is. Wọ́n ní àbájáde kan ṣoṣo náà ni. You will lose your first child. Wà á pàdánù àkọ́bí ọmọ rẹ. He said everybody that church. Pé gbogbo àwọn tó wà ní ìjọ yẹn. Has lost their first child. Wọ́n ti pàdánù àkọ́bí ọmọ wọn. Because of jeep you lose your first child. Nítorí jeep wọ́n pàdánù àkọ́bí ọmọ wọn. You will not lose your child in Jesus' name. Amen. You see, this book we are holding here. Ìwé tí a mú dání yìí. Is for you people. Ó wà fún ẹ̀yin ènìyàn. Unfortunately, we did not even bring plenty. We thought we were very few here. We don't know that. A ò tiẹ̀ kó púpọ̀ wá torí pé a lérò pé ẹ̀ pọ̀. The two combined. Méjèèjì papọ̀. 12 satanic pastors. Àwọn olùṣọ́ àgùntàn ti sàtánì méjìlá. All their activities are put in this book. Àwọn ìṣe wọn ló gbogbo rẹ̀ ní àfi sínú ìwé yìí. How they use handkerchief, how they use demonic things, they are here. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò ní òkùnkùn ló wà níbẹ̀. The second one is drug abuse, cultism, HIV AIDS and youth violence. Àti eléyìí ó dálé lórí àwọn oògùn olóró àṣìlò rẹ̀, oògùn àrùn kògbóògùn àti àwọn ipá ọ̀dọ́. So you have to buy this book. O ní láti ra ìwé yìí. Because for the next 3-4 years we will not even have chance to be here. Torí pé bí ọdún méjì mẹ́ta lè má ní orí ọ̀fẹ́ àti tún padà wá bí. As we are leaving this place. Bí a ṣe ń fi ibi sílẹ̀. We are still going to another church in the evening. À ń lọ sí ìjọ mìíràn ní ìrọ̀lẹ́. We ask another church to schedule their own training for evening. A sọ fún àwọn ìjọ yẹn kí wọ́n fi tiwọn sí ìrọ̀lẹ́. We visit at least 3 churches in a week. Pé bí ìjọ mẹ́ta ni a máa ń lọ níbí ọ̀sẹ̀ kan. Some on Saturdays. Òmíràn ni ọjọ́ Saturday. Some on Sundays. Òmíràn ọjọ́ Sunday. So ushers, please, the book is 500 naira for the two. Méjèèjì jẹ́ 500 naira. The one is 300 naira. Ọyọ̀kan 300 naira. May God bless you in Jesus' name. Amen. Amen. Amen.
I believe you are richly blessed. Mo gbagbo pe ti di alaboko fun. Not just being blessed, but richly blessed. Ki se pe alaboko fun nikan sugbon alaboko fun ni ekun rere. Isn't it? We apologize for the delay. E ma binu pe o pe wa die. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Eke hallelujah. Because some people will, some people may assume that just a short waste of time because I have some appointment. Awon kan le so pe awon kan fa ku soko ni pe awon ni bi lati lo awon tun ni nkan lati se. Praise the Lord. Hallelujah. I thank God that you have heard it from the horse's mouth. Because it's an experienced man of God, be going from one place to the other, and it's an eyewitness to many, many things that is happening in our society today. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. And you discovered our members here. We discovered that I've mentioned at least some of this, some of these things that our daddy, our father in the Lord, have mentioned, isn't it? Amen. Because some people will assume that is I am destroying other ministers in order to build up my church. No, there is nothing like that. The Bible says, "Don't share it." You can't believe it. Hello, even ministers, you know, I'm big ministers. Some ministers. Hello, you know, oh my, but what are we doing? They will gather money, collect money from people. A very geo. You want to see geo? Ah, kule. Ah, it's not difficult. Hey, one, oh, yeah, come and see geo. Pray the Lord. Ah, you can't believe this. Amen. Let's rise on our feet. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. There may not be sufficient time for that. Probably, it's either our father will just pardon us and take time, give us another appointment. Then, maybe to treat this question, sir. Pray the Lord. Hallelujah. Because if we begin to teach questions now, it will take much time. But I want to tell you this. Our father is saying all this from practical experience. Physically, the power of Olua, by the grace of God, is very humble man of God. Somebody who is a general manager before he started the work of the ministry is not an ordinary person. Praise the Lord. Hallelujah. So humble. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I believe it's an eye opener now. To be very, very watchful concerning every of our life, and especially our children, our woman, what? Like a bunch of so, in Katia, one not really, really, or my cake, almost secondary school, since Tabafla, you see, Ochetana to become my school, come my Bacalus school, come on, you have a way, I want a graduate, Shimokuro. If you give the children the opportunity, the secondary school guys, they would like to take cars to the school, not talk less of the undergraduates. Primary school, sing. Primary school, Lenu student. Emma, go. This is a fine car. You say, Lenu, Oko to dali le you. No, I don't like this. No, le you kisho to dali. This is fine. Oko lele. Oma primary school. Shemo kuro. Primary school children. Be ayeshe dani. That's how the society is. And to till graduate. Somebody who has not gone to the school. Kilo machele. What will happen? Over the landlord. He wants to become a landlord. In a day. So
What we need to do is. Ohun ta nilo lati se ni pe. We need to pray for ourselves. O ye ka gbadura fun wa. Pray for our family. Ka gbadura fun ebi wa. And pray especially for our children. Ati papa julo ka gbadura fun awon omo wa. Omo secondary school se awon ma tin gbe kina boruko e. The secondary school students. Lift. They are taking lift. Omo secondary school. Secondary school. So tell me, kita ibi to fe gbe won lo. They're less concerned about the extent of that journey. Pray the Lord. Hallelujah. Let's pray for our family. I believe you already know the prayer point. Pray for yourself. Pray for your wife. Pray for your children. Ati awon mo. I mean the whole family. Ati gbogbo idile lapapo. Say Lord in your mercy. Pe Oluwa ninu anu re. Save my soul. Save the soul of my wife. Save my children. And give us the power and the grace to remain your will until you come. Kosi fun ani agbara ati oro fe lati duro stiri ninu ife re titi ti Olorun yo fi de. When you are in the will of God. To ma se ife Olorun. And there be nothing like covetousness. Koni si oju kokoro nibe. Let's pray. E ka bere si gbadura. Let's pray. Let's commit ourselves to the hand of God. It is one of the perils of the last days. The perils of the last days. Yes. Secondary school children and initiating into court. In Jesus' name we pray. Amen. You will discover that are you to lay emphasis on concerning the training of our children? Pray the Lord. Hallelujah. Abi o tenu mo. Mi o so pe fun eyin nikan. Including who? Atemi omo kekere. It's for everybody. Pray the Lord. Hallelujah. O to mo so fun eyin o. That's a factual statement. Oluwa n ba mi soro. That the Lord is speaking to him. Confirmation lele. Is a confirmation. Pe Satan ko fe ki youth kankan ko make heaven. That the devil is against youth making heaven. Pray the Lord. Hallelujah. What is sheto orisirisi fun? He has diverse ways. In fact, mo ri kini kan ni enu ni TV lanu jo meta. I father saw something on the TV sometimes ago. By the grace of God, God knows what they call, I'm not against any rule. We are governor kan tabi any of the rulers, no. E wo kan ton organize ni Lagos State enu jo meta. Look at TV. Look at what has been organized from kindergarten primary book. Akobere. What you organize a monthly children party. The monthly. To e pe omo kekeke ba. To ba. You see children. Omo kekeke ni mo so. Children, you see children. Dancing. You see children. Children will be dancing. Small children. Kindergarten. Tell me what the secondary school nko. Tell me if that person grow to secondary school stage. Talk less of kraporuko tertiary institutions. Kama ti wa so pe lo si ile eko giga. In fact, eh te ba sumo awon governor ejo ke so fun won. If you're so close to governors and the people in the Ems of Affairs, please tell them. Concerning the truth.
lori otito. Not I'm ready to be sacrificed, not talk less of rearrest. Arrest gankan o jomi loju. Eje ka so fun government chief general, it's an evil program, it's an evil party. Omo kekeke o je party ti o da komo ikiri ko ma so pe ko ma joruju yen. I want believers who understand now. Only the believers understand. The unbelievers never understand it, but the believers alone can know what's going on. But unfortunately, emo kan to wa so very sad to me. O se ni lanu pe I want some gospel churches now. Some so-called gospel churches. One college, I want to come out. We arrange their children to go and join them. We see ministers, different kind of clothes. Please tell him. Please tell him. It's an evil program. Let's tell him to cancel it. It's an evil program. Oh, yeah. Come on, program here, mo. Program Fashola is a new program. Oje, program Ibi, party Bini. Is it because of the money he wants to collect from them? No show. Tell him, it's a new program. Money advertise it. Tebari. And you see a lot of publicity is on it. Every student would like to be there. Gbogbo omo na lo ma fe lo sibe. Because I want to fair appear on television. Because they want to appear in the television. And some parents. The devil has put some of the parents into reprobation because they want their children too to be part of that evil thing. That's how they start. So easily they can be initiated. The person will have been initiated before. And there's no going out again. Kure ni si ona ba yan kokomo. No way of coming out. Ko ni wa si ona lati kuro nbe mo. Awon to wa ni authority e so fun o. People in the house of affair, tell them. But in money program TV ni mo discover wi pe so many awon eto na ti se to je pe to ba ti so pe awon lesson na so pe time o ma ni time schedule fun won ni to ba ti pe kini kan wa ni pe no no won la won ka complain wi pe time ton fun awon Christian yen o ti se so many things you can't ale ma so and wa se mi pe it wasn't like that before and it go ri be by tele ri go ri be sugbon se to ipo fe so pe o fe sere cultural something if you want to do cultural dance or cultural display ko ma se ki na ma jade lenu e kia kia na ma gba laye for you to be spitting fire then they will allow you but there's no time for the word of God again and they will give account gbogbo na lo ma ji olorun oluwa o lord awon omo mi my children ma je kan do omo ma ye kan dada kuda they must not be wayward. Look at the deeper life as books. Money to children. They are for children. To youth. They are for youth. Ola shelo, kina boruko. CS is good church. CS, no, Ijoto Daniel. We are going through crisis. Shuman ori shiri shilo ti shere. Gbogbo kan to challenge mo ti lo, lo ani kilo shije fun baba dare. Many years back. Our father has gone to baba dare to give message to him. Ise isu ni. But it's the work of Satan. Ti baba dare ba duro bayi. If baba dare should stand. Awon ajade ma jade wa de ma ka. You know, the witches and the people possessed with demonic spirits will be confessing, they will be coming out. And there is no church power or display in any church. That's the reason the devil has waged war against Christ Apostolic Church in order to scatter Christ Apostolic Church. Je baba da le lo ma wele se fund to ma so pe ki awon 100,000 jade wa 50,000. No, something like that. Baba da na we never raise a fund for people to come and bring 100,000. No. He will speak the truth. He will tell them the truth. The sound. You know, those who are conducting revivals today, they are doing another thing. God forgive them. Kọlọ́run kó dáríjú gbogbo wọn. Ṣùgbọ́n nǹkan tí mo bí tí mo lọ náà ni wípé. But the essence is. Ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa ní òtítọ́ ọ̀rọ̀ láìpẹ́ ní kindergarten. Let's teach our children from kindergarten. Let's teach them the truth of the word of God. The weight of mind advertise wọn gẹ́gẹ́ bí bàbá ṣe sọ. Bá ti dé university, the weight of mind entice wọn. Because when they get to university, the way they will entice them, they will not acknowledge it. They can't know it. Not only that. Kò ṣe ẹnì kan. This time around. Ní bàtà wa yóò. They won kidnap wọn ní university ni. They kidnap people in the university to join. Wọ́n á gbé wọn lọ. They will kidnap. Wọ́n ní choose between either they kill you or they initiate you. By force. Mú pé bóyá kan pa ẹni o àbí kan kó mú ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Tọ́ba ti di pé kò gbóná kò tutù ni wọ́n á kidnap ẹni. If they discover that you are not fervent in the law, then they will kidnap you, they will initiate you by force. And therefore. Nítorí náà. Let's continue to pray for our children. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ wa. And as we teach them the way of the Lord. Ká sì máa túmọ̀ máa kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run bákan náà àti ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn. Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn.
In Jesus' name we pray. We want to pray for our dear daddy in the Lord. I think God has found Baba Mani no lua. He got to expose him. What he has just exposed? Most of that is so. Olo Juju Otole so. You know, we don't have people who can say that. Geos that can say that are very, very minute. They organize prayer for drug barons. They will pray for them. They knew what they are doing, but still, they will not rebuke them. They will still collect money from them. God forgive us. God Lord, God daddy, you go. God forgive us. God bless you. God bless you. Not all Geos can say the truth. They just be saying, God bless you. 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 Going around. God bless you. God says, all of you will become millionaires. And so they will say, ah, Oluwa wipe, gbogbo yin yo di olowo millionaire. Let's pray for our daddy. E ka gbadura fun baba wa. That and his assistant. Ati awon amugbalegbe won. God in his mercy. Olorun ninu anu re. Uphold them. Ko di won mu. And increase them. Ko si tu won ki. And make them uphold them to the end. Ko si di won mu ti dopin. They and their family. Ati awon atawon ebi won. That is divine protection you be upon them. Ki abo to daju latorun wa ko wa lori won ati ile won. E ka gbadura fun, e ka gbadura fun won. In Jesus' name we pray. Shake your body very well. Shake your body. Shake it very well. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus. The Bible says, ye shall know the truth. And the truth shall make you free. We have already known the truth. And that truth will make us free right now. Because truth has been exposed to us. The Lord has shared his mind with us. And we are bound to be free.